Olódùmarè ìbàrẹ̀ ìbà tó tó Olódùmarè ọba tó dá mi tó dẹ́rẹ̀ ẹlẹ́. Ayé rẹ̀ ayé nẹ́rẹ̀ ayé anamọ́náyé anàgbàlagbà pẹ́rẹ́pìrì ayé ti nani tán tọ́túngbà náà lọ́wọ́ ẹni ayé nẹ́rẹ̀ tẹ́lẹ̀ ti gbígbọ́ ẹ̀ lẹ́ọ́ tẹ́bọ̀rọ̀ tajà náà dàn ẹ̀ lẹ́ọ́ tẹ́lẹ̀ kó tẹ́yẹ gbọ́ ẹ̀ lẹ́ọ́ àmọ̀rànmọ́dé ṣẹ́gbà ńláyè ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀ Olódùmarè ló dá mi o ó pé wọ́n bá yín ṣeré fúngbà díẹ̀ ni ṣe fún yọ̀ǹda ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀ Olódùmarè ti fún yọ̀ǹda o. sákìjọ lágbẹ́ àìkú ètò ọ̀dàrà lọ́sùn ẹnìkan paṣọgbọ́sọ̀gbọ̀ sáàrin ìlú irọ́ bàbá náà palẹ̀ ọ̀sán là ṣe sínú ilé ìhòòhò goloṣo lẹ̀kọ́ wọ́ mi ajá ìránṣọ wọ̀lú ọ̀tẹ̀ wọ̀ abábá náà palẹ̀ ọ̀sán là ṣe sínú ilé ajá tí ọlọ́mọlúkẹ́ ìdúróṣà lóhùn ìfọdẹ èmi ọdẹgbẹmí ọmọ àpátápàrà ti parẹ́ lájúbà yìí rà Okoto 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 da Okoto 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 da Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. Ọdẹ tí ó pèrè àtọ́jú ìgbín ọdẹ tí ó pẹ́ fún ọdẹ. Ẹranko gbó ẹranko ọ̀dàn ẹ sọ́sọ́lọ̀ fún ẹ̀mí yín o ọdẹ apanijayé tí ń bọ̀. ọmọọmọràn dídí kúrò lórí ẹsẹ̀ mi ẹsẹ̀ ń ro mí ọmọọmọràn mo yóò jẹjẹ. jẹ́ ń gbọ́ràn jẹ ńgbà pé kémi ó dìde lórí ẹsẹ̀ rẹ ṣé ìwọ tó jòkó lórí ilẹ̀ Olódùmarè ọba kọ́ ló fún ọ láàyè ìtàkùn tàn kálẹ̀ ọ̀fàyè gbági nítorí mú èmi ọ̀mọ̀ràn oníre dìde lórí ẹsẹ̀ rẹ ìwọ náà kú lórí ilẹ̀. ọmọọmọràn. ìṣẹ̀dá ọmọnìyàn ọmọdárí o. ọmọọmọràn. inú rẹ̀ ó dùn. àṣẹ. ó ní rí gbé sọ̀rọ̀ bí ó ṣe jẹ́ àṣẹ àṣẹ wa. bóò ní ọmọ gbogbo ṣọwọ́ yá o. ọwọ́ ya. agége ọ̀tọ́ bí. abá o. ságége ọ̀tọ́. ọ̀tá mi. ejò sọ. ọ̀sán mi. òòṣà òkè ó mọ̀ sọ o. ọmọọmọràn. ó. ọmọọmọràn. ó. ó nílẹ̀ lọ gẹ́sì o. ọmọọmọràn nílẹ̀. ọmọọmọràn ó nílẹ̀ lọ gẹ́sì o. ayé funfun lẹ́lẹ̀. bójú ọ̀run ti fẹ̀ tó kò mọ̀ jẹ́ kí ẹyẹ ìkódì kan lọ ilẹ̀ ló lọ sálálù yìí. kò ní dá fẹ́ni tí ò ní dá fún. ọmọràn. ọmọràn tí mo yún gbínú kára wọn. wọn gbọ́ kankan ó kí Olódùmarè lọ bí kì mí o mọ́mọ́ kì mí bẹ́ẹ̀ mọ́ Olódùmarè ń lọ́ba jígí ayé ń lọ́ba ṣàkí ọ̀run ọba tí pani ọba tí jí ni ọba tí yóò jáde nínú ọba tí yóò kú jáde láàrin alààyè ọba tí gbénu múdé aṣọlá tí gbénu adélébọ̀ ṣògo Olódùmarè ní jẹ́bàánì mọ́fọ́ Olódùmarè kì mí mọ́ orí ọ̀fẹ́ lásán lè fèrè gbà ẹ̀lẹ́ o ibo ló dà. a ti ń lọ nù àti ti ń lọ bá a ṣe mọ́ ń lọ kóògùn dọ́wọ̀ fún wa. àṣẹ o àṣẹ o kàrí pàtó ògùn dọ́wọ̀ fún yín abiyamọ yín kọ́sọ́ wa ẹ̀rọ rẹ̀ pa o ẹ̀rọ lẹ́mọ̀ pa ẹ̀ ní pààyàn ẹ̀rọ lẹ́mọ̀ pa ẹ̀ ní pààyàn. ẹ mọ̀ pé ó sanwó ògùn o ọmọ ẹran kò kù
ọmọ èèyàn yé ọdẹ nu ni ọdẹ ni ẹ lẹ́ o ọdẹ ẹ igi ò gbé pamọ́. kílé tí ọmọ rẹ fẹ́ rí mi tèmi látàn kílé tẹ́ gbogbo àní máa ń sá fún mi ṣùgbọ́n òun ló mọ̀ èmi ń lọ tèmi nù. olórí ibú ní bó olórí ibú ṣe olórí ibú ní bó olórí ibú tó wọn ò ní bọ́ sọ̀rọ̀ ṣẹ́ ó yan gidi ọ́ wọn ò ní jẹ́ ó tako sáṣọ Alábí èmi ó ṣeun ọ̀kárì ọ̀rẹ́ lèmi rẹ̀ ọmọ ṣe. mọ́tò mi ò jẹ́ èmi gbọ́dọ̀ rẹ̀ tewé tèso lè ní bọ́ sí. Omu Ògún ọ̀sẹ̀un Ògún yè Ògún wọn kì wọn ní kọba Ògún wọn kì wọn ní kíjòyè ọ̀kan lògún tó payà sójú iná tó pọkọ rẹ̀ sẹ́yìn àrò Ògún tó pa lárinà sójú ọ̀nà ní gbangba Ògún tó pẹran tó pẹfọ̀n láàjì. Ògún ọ̀ṣẹ́un tó dojú tì mí Ògún onírè ọkọ mi dáná yẹgbó mo ní ajá náà lẹ́ran Ògún ẹ̀mú ògùrọ̀ nífi ń ṣomi ànímàrìwò láṣọ Ògún láyé èèyàn tó bá fẹ́ bá mi délé Ògún kó bá mi yà lágbẹ̀dẹ àgbẹ̀dẹ mi ṣùṣù tí ń bẹ lọ́nà tìrè Ògún ní ń dájọ́ bẹ́ẹ̀ bá ń gbọ́ kẹ̀rẹ̀tìkẹ̀tì lágìíjù Ògún ní ń dájọ́ rẹ̀ gbọ́ kẹ̀rẹ̀tìkẹ̀tì lágìíjù Ògún ní ń dájọ́ fọ́mẹ̀rán Ògún ní ń dájọ́ bẹ́ẹ̀ bá ń gbọ́ kẹ̀rẹ̀tìkẹ̀tì lágìíjù. ìyá yìí náà mo yìnbọn sí Ògún kí ló wá dé èsè tèmi ń fojoojúmọ́ pasán kí ló dé tí n fi tọ́ta tẹ̀tù ṣòfò lójoojúmọ́ sí tàìwá mọ̀ ṣe ni àbí wò Olódùmarè kí lẹ̀ṣẹ̀ mi. àkókò fẹnu sọ tiẹ̀ ó di onílé àwòkó fẹnu sọ tiẹ̀ ó di ọlọ́mọ ọdẹ tí ò bá mọ iye Ògún onífẹ̀ẹ́ tún ṣòfò dànù ọdẹ tí ń fojoojúmọ́ pasán. Arẹwà. Arẹwà. Arẹwà dúró. Arẹwà. Kí ló gbé mi débi? Ìlú ni. Ògún ní ń dájọ́ bẹ́ẹ̀ bá ń gbọ́ kẹ̀rẹ̀tìkẹ̀tì lágìíjù Ògún ní ń dájọ́. Ọ̀dẹ́dìran kọ́ ni Ọ̀dẹ́dìran bọ́bí tó ń ṣe bìnàbìnà kí orí ti adé bí o ò tún rí nǹkan kan pa ojoojúmọ́ ayé tiẹ̀ ni wọ́n fi ń pasán ni ọ̀rẹ́ mi ò wá gbà mí. ìdó ṣé ọdẹ ni o ìyá àbọ̀ ọdẹ. ọdẹ ń níbẹ̀ ní kúkú máa ń tọ́ wá débi sí ọdẹ níwọ̀n tó yẹ kó o yàn àgbẹ̀ láàyò kó o bá tó kọ́ tàdá mulẹ̀ kó o lè mọ ọ̀rọ̀ òun múlẹ̀ nu. eléyìí lè rí kankan mú ẹnu o. ọdẹ. Ògún ní ń dájọ́ bẹ́ẹ̀ bá ń èmi làwọn ọdẹ yìí ń bá wí ó tìyàn bá mi. wọ́n bá mi wí ni. ìtàǹbọ̀ tó bá porúkọ. Arẹwà
bọ́ bá ìfojú jẹran. Arẹwà. wọ́n wà lọ. Arẹwà. Ìyẹn ò bá mi fi mọ́ fojú mi lọ. Arẹwà. ọ̀rẹ́ mi ó wá yọ bí nọ́mbà ọtí bínú jù. kí ni nǹkan tí wọn náà tó bá mi sọ yìí ìhùn sẹ́ni bínú ìtò yẹni ló yẹ ni. irú gàdùbí sí mi kí gàdùbí mo sọ pé òun ò fẹ́ èmi. èmi ò kan sọ fún ọ nífa gàdùbí ti dẹnu fẹ́ kó èmi náà. ó ti dẹnu fẹ́ kó èmi náà gàdùbí fẹ́ràn obìnrin pọ̀ fẹ́ràn obìnrin yìí sọ fún ọ ní o. kémi wá sọ fún pé mo ti gbọ́ nísìnyí sẹ́mi mọ̀ bóyá àwọn àti ẹ ti gbà fúnra yín. gbà fún un. ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ọkùnrin mẹ́rin lẹ́yìn náà fẹ́ẹ́ fi ṣàkóso àbá yìí lẹ́yìn kan ètè mú kọjá ń lọ lórí yín. àbórìrì ò pé ni. dáradára èmi náà ló ń bá sọ̀rọ̀ báwọn àbórìrì ò pé ni ẹbí ẹ wá ni ebi torí tí bá ti ń jáde tí ń fi ọ́ sì kejì ara ló fi ń rí ọ̀rọ̀ sọ sí mi. ìwọ náà tẹ́mi àtẹ̀gbọ́n rẹ bá ti ń sọ̀rọ̀ mọ̀mọ́ sáré dá sí i mọ́. kíkalẹ̀ wọ́ bí tí a ti wọ inú rẹ bí mi. ọyá dìde mọ tẹ́lẹ̀ lọ fún mi. àdúmọ̀ alápàtà. dáradára pé rí orí pọ̀tọ̀pọ̀tọ̀ bí igi ọ̀pọ̀tọ̀. ọ̀rẹ́ mi já tètè sẹ́ńtà kó tó máa lọ lórí. dúdú la dúdú o ọpọlọ wa ò dúdú o ọmọ dúdú wa. ẹ fi ṣe ìyàwó. ilé ọkọ mi ìyá mi rẹ̀ ń kọ́ o. ẹ jẹ́ gbàtà wa lárugẹ. àní dúdú la dúdú o ọpọlọ wa ò dúdú o. Ìyá Adọ́lá. ẹ mọ̀ ńlẹ̀ ẹ kú ọ̀rọ̀ olúwa yìí. Àwa àánú oyè. àní sàṣe tí o. Àṣẹ ìdùà. ẹ kọ́ o. Àdúgbẹ́ bó ṣàògì. ọ̀dọ̀dọ̀ bí. Àdúgbẹ́ o. Ẹ pẹ̀lẹ́ náà. Ẹ kú òrùn yìí. ó lágbára oje. Òṣà òjò yà á jèrè o. àṣẹ o. Ọ̀ṣàṣẹ ni. dákun kí ni ìbá ṣe. Kò yẹ ọ̀ṣàṣẹ. bébí wọn ló súre mo sì ṣàṣẹ. Ẹ jẹ́ mọ́ ṣàṣẹ. ìṣá ní ṣàṣẹ. Ọmọ nǹkan kan ni. Ó dóni. Ó jagun yẹn títí kò rérè yẹn jẹ. Ìkòkò jagun ọbẹ̀. Kọ̀mọ̀ rérè ọbẹ̀. Kì í mà ṣe gbogbo abiyamọ ní mọ̀ ń jèrè ọmọ. Elédùà jẹ́mi ó jèrè tèmi o. Ó pa àwọn wo. àbí àwọn òwò náà wá ní jẹ́. àwọn tí wọn ń rákà sí. àwọn tí wọn ń gbàgbẹ́kú. Ìyá dùn ó. Dùgbàdùgbà tí mi lókè. Bọ́bẹ̀ já. Tó bẹ́ẹ̀ já kó tó délé. Àfàìmọ̀ ká má kí ẹ kú. Ìdárò àdé lórí ọmọ. níbo lórí ọmọ wo. ẹ àdùn mi o. Ó ti délé. Ọlọ́run ọ̀jẹ̀ méjì sí fún mi. Wọ́n kánú bá ó. Ìyá ni wọ́n ká ẹ̀ ẹ̀rọ mọ̀ jẹ́. Ọmọ ti sá lọ torí ọmọ ṣé ọ̀fẹ́ rẹ̀ lùgbọ́ rẹ̀ ni. Ojú dẹ́kun sì máa bí ọlọ́rọ̀ gbà. kì í ṣe pé òun bọ ọbẹ̀ ń bọ̀ ń bẹ̀ àmọ́ ìwọ rí wí
òun náà rí sọ wọ́n ní gúdúgúdú ò dáa bàtà ò sunwọ̀n ìjọ wo gan-an ni Ṣàngó fẹ́ jó sí lórí ọ̀rọ̀ yìí òun mọ tí fẹ́ ṣe sí o torí kò ṣe yé mi báyìí òun mọ tí ṣe sí o. Òjó ìwọ ló mọ tí ì ṣe sí èmi fúnra mo mọ tí ì ṣe wá ná mo ní ìṣe mọ́ ṣé ikọ̀ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. ó lárọ̀ gbà dákun nígbà tó bá wí tó bá náà ò ṣe mọ́ ó sàmọ̀ pàwọ́ tó fọ́ kò ṣeé fi jẹun nígbà tó bá wí pé ò ṣe mọ́ tọwọ́ ló wá fẹ́ jẹ́ kí n fi ṣọkọ. ẹni tó bá wù ọ́ ni o mú ohun tó bá wù ọ́ ẹni tó bá wù ọ́ ni o mú n pé kí n mú òru rẹ kí n fi ṣọkọ ọ jẹ́ n gbádùn òrùn láàjì n pé n fọyẹ́ rẹ sàlẹ̀ sí ní dòtútù mú mi bàbá bari rẹ̀ kí tún wá fi òjò rẹ kí n fi ṣe onígbọ̀wọ́ ṣe ní mú mi dá mi lára bíi tótó wá adùn n fẹ́ rí ẹ mọ́ n fẹ́ gọ́fìrí rẹ mọ́ nínú ìlú yìí tó o bá rí mi pé mo gbọ̀tún ṣe ni kò gbòsì Òjó bá mi lọ́dẹ̀. dákun má bínú sọ́ọ́rí tó bá padà bọ́ sí pé ara rẹ padà yá o lè kàn sí mi jẹ́ n gbọ́ tí o ti gbọ́ pẹ̀lẹ́ gbọ́dẹ̀ mi o. ògèdè mi dé padò tán ó wá da láṣọ bí eégún. àmọ́ síbẹ̀síbẹ̀ náà eléyìí ò tó ń tà ń gbóògùn jẹlé lórí jóná ṣé orí bíbẹ́ òun lògùn orí fífọ́ ni. ara ìyá mi ẹ má bínú ìyá mi iná tó wọgbó ló mọ̀ máa parò déyọ̀ ohun Ọlárọ̀gbà ṣe fún mi òun ló mú mi gbé nǹkan jẹ. kò sì máa wò ó odó tó jalè yan kò níyàn jẹ wàhálà òun ìdọ̀tí nìkan ni ó dalẹ̀ àbí sọ fẹ́ sọ mí dàgbà lẹ́nu. ara ìyá mi. ó fẹ́ kọ́rọ̀ mi dàbí ọdẹ tó wọgbó tó pasán. ara ìyá mi. ẹ má bínú ìyá mi n ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. káyọ̀ ọkọ mi má ṣe bẹ́ẹ̀ mọ́. àmọ́ kù o. èmi ló tún kù dákun. tẹ́ bàbá mi bẹ Ọlárọ̀gbà ń para mi ni. Elédùà ò ní jẹ́ ọ̀rọ̀ mi ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ṣèbélé yìí wò ni. bẹ́ẹ̀ ni ìyá mi kí n tí bọ́ Ọlárọ̀gbà sọ. bẹ́ẹ̀ ni ìyá mi. kó sì fi ọ padà ló bá tán n ó bá sọ̀rọ̀ dákọ̀ọ̀kọ̀ mi. ọmọ mi ní jàbẹ́ jàbẹ́ òkúyọ̀ ọmọ akógun Okoto jàbẹ́ òríbi kó èsì bo ní kọ́lá sí ọmọ awòdòdò bí ìlú Ìjẹ̀ṣà ọmọ ìbá sí òdú ẹ̀pẹ̀ polo mọ́ pòlè pẹ̀lú ọkọ mi tó gbọ́. kódà tí ìbá ṣe ti bàbá wo mo ní wàá bá fojú sí báyìí. ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. nígbà mo dúpẹ́ o. ọdẹ tí ó pèrè ìyá mi. gbà ó dé gbà ó wà láfíà rẹ ni wọ́n lò fi gbà kó fi mú. ọdẹ tí ó dẹgbẹ́ òwò àjọdẹ gidi. ìyá mi. jóná sọ̀fẹ́ kọ́ Ọlárọ̀gbà fẹ́ o. ara rẹ bá ti yá ní ìsẹ́ ọmọ kórè lé Ọlárọ̀gbà ni. ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. wọ́n ní mo gbé sí ọ lẹ́nu ni ó yá. ọdẹ dìran ọ̀sọ̀rọ̀ ni wọ́n lọ sáàpè mí pé kí wọ́n bá yín dá sọ̀rọ̀ tó fún wa sọ̀rọ̀ mọ́ ní. bẹ́ẹ̀ ni èmi mo fi ọ́ torí ọ̀rọ̀ jíbí kan náà ló jẹ́ kí n fi ọ́ ṣùgbọ́n ní tí kò bá nídìí obìnrin yìí jẹ́ kí mo lú àti pé tí kò bá jìbá igi pọ̀ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ́ dù bá ń bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi ó ló nífẹ̀ẹ́ rẹ̀ ó ṣàgbọ́n tó sọ. ọ̀rẹ́ mi mo gbọ́ dáadáa etí ò sì dùn mí bẹ́ẹ̀ ni mo sọ fún ọ àmẹ́gùn mi lòun ò jó gbẹ̀dú bàtà lẹ́gùn mi lòun ò jó àbẹ́mi ló dé. ọ̀rẹ́ dìran sọgbọ́n tó wí. etí ò mo dùn mí nífẹ̀ẹ́ rẹ̀. Ajíbíkẹ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ kódà ìfẹ́ rẹ̀ ni ò jẹ́ n sùn tí ò jẹ́ n lè wo ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó mi tó wo mọ́mọ́kele rẹ̀. tó wá lóhun ò nífẹ̀ẹ́ rẹ̀ ńkọ́ ọ̀rẹ́ mi tó nífẹ̀ẹ́ rẹ̀ àbí la fẹ́ rí sọ. èyí ò Ṣàngó àti Kele bẹ́ẹ̀ ni ọmọ ọba ni mí èjì gbàrà ìlẹ̀kẹ̀ báyìí ló yí ọrùn mi bí bá tiẹ̀ wá fẹ́yàn ọ̀dẹ̀ lásánlásán tí ò lè dẹ́yẹ pa dèpòdépò yóò pàgàlà rádaràda ìlú alápà. ọ̀rẹ́ mi tó wá ń bínú lọ ni wá ọ̀rẹ́ mi ó sì lọ o. ó bínú lọ ó bá ń bẹ́ náà ni. ọjọ́ tẹ̀lé. Ajíbíkẹ́ kò sì bá ń bẹ́
bí ó ṣe pé ẹ̀ kúkú lójú ó ní ṣáwò dáa tó. ó dáa kódà ó wù àwọn tó wù ṣùgbọ́n ìtànsùn rò bójú rẹ ìrùn òṣùpá lójú yàn láàyò. káwá lóṣùpá ta lòrùn. òun lòṣùpá ìwọ lòrùn. èmi ń ta ni láàánú bí iná àbí bẹ́ẹ̀ kọ́ ó sì pé nítorí ojú tó yẹ kẹ́ ẹ fi rí náà lẹ gbé sí pàkó nù ọmọ rẹ̀ ṣáàdá tó lọ sí ọ. wọn náà dáa ọkàn wọ ni. kí ni èmi náà wù ọ́ dáadáa ni mo rí kó tẹ̀ ó tún dágùn ọ̀rọ̀ rí tí wọ́n máa sọ pé mi wọ́ ọgbọ́n ọ̀tẹ̀ ọ́ dágùn. kọ́ra kẹjọ lẹ́bà gan kò lè ṣe jẹ. Ajíbíkẹ́ ọ̀rẹ́ mi. tó bá dé ni o wí torí tó bá ti fẹ́ ṣàbòsí ló mọ̀. ó ń sọ̀rọ̀ àbòsí wo bíi tábà ń bára ẹni níta tó rẹ ni bá ń sọ̀rọ̀ irọ́ ló wà ń bẹ̀. ìjọ wo gan-an ló fẹ́ lajú rẹ̀ ayọ́nú tọ̀hún ò dá ayọ́nú ìjọ wo ló ń jẹ fẹ́ jiná ìgbà wo gan-an ló fẹ́ lajú rẹ̀. ọ̀rẹ́ mi ìmọ̀ pé n tó fẹ́ sọnù. tí mo fẹ́ sọnù. so mọ̀ pé tó bá ní kí n tó wu ní jáde tí n tó dára wá ń yọjú tó bá dáa tó lówó lórí tí ò bá wu ní ńkọ́ sórí gbogbo àwọn ọkùnrin tí ń rí lábà wà yìí kò sí èyí tó wù mí wọ́n tẹ́ ń lọ́rùn. gbogbo wọn náà wù wá dáa. wo ọ̀rẹ́ mi. mú kan kó o fi ṣáàdì orí ilẹ̀ ń kèétí ìtọ́ àsìkò ni. ilẹ̀ àwọn obìnrin yẹn pẹ́ sú. ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi. ó fẹ́ràn àtẹnumọ́ o kò tí ì tọ́ àsìkò tó bá tásìkò tí ládé orí tèmi mo mọ̀ pé lédùn ó sì. jẹ́ ká gbé. máa gbé kí ni ọ̀sán mọ́ ọmọ fẹ́ẹ́ tó bá gbé tí kò tiẹ̀ lọ lẹ́yìn ká tètè mọ́ lọ ká lọ pè yá mi rẹ̀. olólùfẹ́ mi ẹni bí ọkàn mi ẹ̀mí mi ǹjẹ́ o mọ̀ pé bígi ọ̀rọ̀ ò ṣe léwé lórí tígi àfòmọ́ ò légbò tígi ọ̀pẹ gùngùngùn tí kò ní bògiri bẹ́ẹ̀ ni ìfẹ́ rẹ̀ ò ti lábà àwọn nínú ọkàn mi mo nífẹ̀ẹ́ rẹ̀. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni. èmi náà nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ sì nífẹ̀ẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn ìwù kan sọ̀wọ́ láwùjọ òkúta ìwù yọ sọ̀wọ́ láwùjọ ìwùpẹ̀ ìfẹ́ rẹ̀ níṣe ní dá mi lọ́rùn ṣé lóòótọ́ o lo nífẹ̀ẹ́ mi. ìfẹ́ mi tí kò bá hàn nínú ohùn mi ṣé o rí lójú mi ni mo nífẹ̀ẹ́ rẹ̀. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni. tó bá wá nífẹ̀ẹ́ mi bó ní ṣe mọ̀ fìfẹ́ hàn sí mi. kí n fìfẹ́ hàn sí ọ kí mo lè fi fìfẹ́ hàn sí ọ báyìí. ẹ kú ojú ọrùn. orí ẹ burú ni wọ́n ń ṣe ọ ní àbò ń ṣe ra rẹ. èmi mo ṣera mi o torí tí ẹ bá ṣe pé mo ṣera mi ni ìyá mi ni wọ́ ọdẹ gidi lọ kí ó bá wọn pẹ̀ràn wa mọ́ ara pẹ̀yìn èmi mo jẹ̀bi tí mo pè. wá. kí tún ni. oníyàrá ní kí n wá ṣe kí ni. wọ́n ní kí n bá wọn wọ́ ọdẹ tí ó bá wọn pẹ̀ràn wa. irú ẹran wo irú ẹran wo náà fẹ́ pa. ewé lẹ́yìn pa. awo ẹtù àgbọ̀nrín kò sí èyí tèmi ò lè pa. ṣé lọ ni àbẹ́ lọ. ibo náà wà. ìyá mi ló mú èyí tí wọ́n fẹ́ pa. ìlò ibo náà wà. ó lè wo dúpẹ́ ẹlẹ́dàá mi ló ṣe ń wo. láfíà sí mi náà ní pásán. eléyìí ni bá mú eléyìí ni bá bù ọ̀táwọn akéwì máa fẹ́ nǹkan tí ó tó ìdájà balẹ̀ òun ni bá ń bù ó ṣeun ó ṣeun. ìwé ìléwó náà nú méjèèjì níta náà ń gbogbo ẹ̀ lọ́dọ̀ tèmi. ṣé ń gbádùn kìíní ń wọlé. báàbù wa. owó ni kókó. dákun àgbẹ̀lérè bó lọ́rọ̀ owó. mo sábà kí tèmi bá ti fi gbọ̀n tèmi bá ti fi sọlẹ̀ èmi èyí tí gbádùn àfi kí n fi sọlẹ̀ ni. ọba mú tán ọba mówó. ìjọ mo á jọ lówó rí o bẹ̀rẹ̀ nu ṣé mo jọ lówó rí ṣé mo jọ lówó rí.
ó fẹ́ràn èmi náà ìmọ̀ pọ̀ náà rí bẹ́ẹ̀ ó fẹ́ràn owó gan. bẹ́ẹ̀ wà jí mo nífẹ̀ẹ́ rẹ ni o ọmọ bẹ́ẹ̀ wà jí. wọ́n fọwọ́ kàn mí sọ́tọ́ bá fẹ́ sọ kì í má fọwọ́ kàn mí dákun. bẹ́ẹ̀ wà jí bẹ́ẹ̀ náà mo wà lẹ́yìn kùdé yín lánàá mo lẹ́kúta kàkà tẹ́ jáde bàbá rẹ ló jáde sí mi. bàbá mi náà fẹ́ fọyọ ni. ní o àjàbalẹ̀ lílo tọ́ o. má fọwọ́ kàn mí igi àdùnbí má fọwọ́ kàn mí sọ ọ̀nù kọ́ lọ́ọ́ fi sọ̀rọ̀ ni. ìfọ̀ olówó ẹ̀. ọ̀rẹ́ mi ọ̀rẹ́ bọ́ọ̀lù tó mẹ́kẹ́ mo wá bí. wo ń bọ̀ wá. kí ló ṣẹlẹ̀. látòórọ̀ tí mo ti ránṣẹ́ pé ọlọ́ba ń pọdẹ wá ọdẹ òun náà wá dà o. ọdẹ dà sọdẹ sì lélẹ́yìí tó pè wá yìí tó orílẹ̀ ògúnjọ bí ń bẹ́ ò lọ kọ́ ọ lọ pè wá fún mi orílẹ̀ ọdẹ wá lélẹ̀ ò lọ kó o lọ pè wá lọ́wọ́ àpọ̀dẹ ọ̀dẹ̀dẹ̀ sọdẹ lélẹ́yìí ọmọ yìí ò mọ̀ lójú o bàbá wa ń sọ̀rọ̀ ọdẹ nínú ìlú yìí láwọn méjèèjì tí mo kà á lẹ́hùn ò rélé wọn ọ̀wá gbélé yìí wọ ọdẹ tí ń pasán lọ́wọ́ tó wá bá mi àwọn ọdẹ tí ò lóògùn. ẹbí yín wà ní bí èèyàn bá rí wa báyìí nínú àbáwá yìí tí ò mọ̀ wá lọ́lọ́dẹ nílé wa a jẹ́ pé onítọ̀hún wọ́n ti fojú rẹ̀ kọ́ la ni. ó bú mi àwa náà mọ̀ àrí ọ̀dà dánù lù yìí àmọ́rú ọdẹ tó o ṣe a sì mọ àwọn ọdẹ tẹ́jọ jẹ́ sàwáwú tó ṣe pọ́dẹ tiwọn wọn a mọ̀ pa àwọn tó dáa wálé àmẹ̀yí náà asán nìran yìí ń pa. sọ́yà mi náà ló ń bá ẹ báwọn sọ́yà mi náà ló ń bá ẹ báwọn sọ́yà mi náà ló ń bá ẹ báwọn ṣé kèé sèyàn ni. àdúrò eré là ń fọmọ ayò ṣe o gbàǹjo díjà o yóyé wọn. ẹ mọ làwọn mú o. orí wèrè dídìrì eré kọ́ là ń fọmọ ayò ti má bínú sí èyí ẹlẹ́mu èyí tó kà sí ọdẹ ṣèkìlì wọ́n pè ọdẹ dídìrín àbọ̀dẹ ponú èyí tó kà fún yìí tí èso orí òkì ìdílé wọn lọ́kàn ọba alámọ̀ọ́sẹ̀ rẹ gí. nígbà tó ṣe pé ó kì ìyá rẹ̀ níyẹn lẹ́mu fún. ó kì í lè yá lẹ́nu ọdẹ tí mo gbọ́ra ní ìbọn. kò sì ní da fún ọmọ yìí ọdẹ nìyẹn èmi ìgì àdùnbí yẹlẹ ọmọ èyàn sọ̀rọ̀ báwọn sọ̀rọ̀ ẹ̀mí wa ní kókó má dùnú lọ. àgbẹ̀ lọ́ba àbí àgbẹ̀ ṣe rí búnú kọ rẹ. èmi gbóbi àgbẹ̀lẹ́mí. èmi ìgì àdùnbí olóògbé èmi àgọ́dọ̀ mo gbẹgbẹ já. ìfọwọ́ ti lálà sí ẹ. kò sí ní dàbọ̀ kò ní dàbọ̀ rẹ. ìfọwọ́ ti bàtẹ́ jẹ́. yẹlẹ mu. ó ṣe sùúrù ni òun pẹ́ ṣe sùúrù ọ̀dà ìwọ náà wò ó ní mo wọ́pọ̀ ọdẹ mo pasán ọlá mo wọ́pọ̀ ọdẹ mo pasán bó bá ṣe títí tí ò bá ṣe ayé ó pè yàn aláìmọ̀ ṣe. ọ̀rẹ́ mi òun ilé ọ ó ti sú mi ní ọ̀rẹ́ mi. nǹkan tí ń sọ fún ọ iná lèmi sì dúró lérí ní kó ṣe sùúrù ni sórí àwa àgbẹ̀ náà ìgbìyànjú mọ̀ làwọn àgbẹ̀ náà máa ń ṣe Elédùmarè ní mọ̀mọ́ tuntun wa náà tà kò mọ̀ sí nǹkan kan táwa náà máa ń fi ní kọ́ra àbí kankan Elédùmarè ní ṣe gírígírí ló jẹ́ kí tuntun wa náà máa ta ó ṣe sùúrù ni tó àgbẹ̀ ó mọ̀ ronú mọ̀ fi pa ààrẹ ni ó ṣe sùúrù ni. ọ̀rẹ́ mi n pè ṣe sùúrù àmọ́ mi bá lè wọ ọgbú eléyìí tí n pẹ̀ràn kankan ọdẹ pin. yáàdùn ó tún ti ṣe mọ́ ń ṣe o yáàdùn ó tún ti ṣe mọ́ ń ṣe o. nǹkan tí ń sọ fún ọ nù oníkálukú àbí tiẹ̀ lára ni ìwọ ń sọkàn yín pé wò rẹ̀ ràn pa nísìn wo ẹnìkan náà ń gbé lọ́hùn torí náà ó ṣe sùúrù ní dúpẹ́ títí ẹ ó ṣe sùúrù ní. kátó ń sọ fún ọ ní o lè fi ronú lè mọ́ fipá rẹ ẹni tí ò lálàáfíà ìwọ ń sùn wọ́n lálàáfíà nísìn ìwọ rẹ̀ ràn pa ni wọ́n sunkún sí wẹ́ẹ́nì èèyàn Olódùmarè èèyàn dúpẹ́ fọ́ Olódùmarè ni ọ̀rẹ́ mi ó ṣe sùúrù ní sùúrù mú bẹ́ẹ̀ kó o ṣe. ọ̀dà mo tún dúpẹ́ tèmi. ọpẹ́ ni táwọn bá ti wá lọ. Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. Okoto funfun. ọdẹ kí ló dé tó ń tọpasẹ̀ mi. báwo ló ti mọ̀ pé mò ń tọpasẹ̀ rẹ. wí n tó wí. kí n tẹ̀ tó wí tí ń wí o ò ṣe wojú mi ná ṣe bí wọ́n ní ojú lọ́rọ̀ wa
ò sì wojú mi. arábìnrin ṣe bá ní ojú òníra rẹ̀ wá kó mọ̀ wù ni ó wù mí kí n bọ́ ọjọ́ rẹ̀ kó rẹ̀ dẹ̀bi ó wù mí kó o jaya lọ́dẹ̀ mi. kí n jaya lọ́dẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ tí n bá tiẹ̀ wá fẹ́yàn ṣé ìwọ tán ti lògo rẹ lọ́jọ́ tó ti pẹ́ wá. ògo mi. bẹ́ẹ̀ ni. wọ́n lògo mi. bẹ́ẹ̀ ni tí wọ́n bá wá lògo rẹ ọjọ́ wo ló ti pẹran ṣèbójoojúmọ́ ló fi wọgbó tó ń pasán. a jẹ́ pé àgbẹ̀ mi ti ń retí òjò lásìkò ọ̀dá ó fa àkókò rẹ̀ ṣòfò ni. bẹ́ẹ̀ ni ó ń fi àkókò rẹ̀ ṣòfò ni níwọ̀n tó jẹ́ pé tọ́mọ́kò rẹ̀ ó fi àwọ̀jọ òṣùmàrè ni kò lè lẹ́wà bí òṣùmàrè. kí wàá ní í ṣe. tó bá fẹ́ kí n fi ọ ọ̀nà àbáyọ kan ṣoṣo òun ló wà. kí ni ọ̀nà àbáyọ náà. ọ̀dẹ́dì hàn. ó bá mi. ọmọ ológun ọ̀pọ̀ mi ọmọ ojú òbí ó tójọ́ mẹ́ta tí mo ti fi ọmọ ẹ̀tù pàtà lẹ́ẹ̀dẹ̀ kẹ́yìn wọn láfojú oníhò ọlọ́mọ rẹ pẹran ọlẹ́gun òun ò tí ì kà ń bẹ̀ ó rúkọ ọdẹ ní àbíbò ló ti á jẹ́. wọ́n ní sẹ́ta bá ṣe fógún ọdún òun tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi òun náà lẹ̀ wọ́n ní kò lè wọ̀ bàbá mi n ò ṣiṣẹ́ ọdẹ mọ́ ìbọn yín ni. ọdẹ nìyẹn. bá mi. ẹ̀fún ọmọ yẹn fún ọ èdè òsì ní ìdí ọ. ọ̀hún tó mọ̀ pé ipò oṣù lè ṣẹ́wù ni ipò ọ̀gẹ̀dẹ̀ ò ní parun lọ́sì èdò láíláí ọbọ̀dẹ ńlẹ̀ ni wọn ṣàgbéọdẹ kùkù tí ọdẹ ni mò ń gùn orin àrìnkù tí mo bá lẹ́nu bàbá mi àpátápàrà ti parẹ́ lájùbà iná ni mo fi síwọ̀ náà lẹ́nu gbogbo ilẹ̀ yìí pátápátá ojú kan oṣù tí iṣẹ́ ọdẹ ti ṣẹ́kù òun náà lágbo ilé wa ní wọ́n wá gbé òṣìṣẹ́ ọdẹ mú ẹ̀fún ni àbẹ́ẹ̀dì. èsè èmi nìkan ni gbogbo òlú ló mọ̀ pé nínú ilé wa ọdẹ tí ń pẹ ẹran tí ń pẹ fọ̀n ni wá èsè tó wá dórí tèmi tí gbogbo ẹ̀ dàrú báyìí tí n bá dóko ìyẹn lè rẹ́ràn kan kí n pa kínú mi dùn pé mi mo pẹ ẹran yìí n ò rí parí ọlọ́mọdé ń pasán orí tèmi fẹ́ mọ pasán ni kórì mi mọ̀jẹ̀ ń pasán ẹ wo ẹ jẹ́ èèyàn àgbẹ̀ láàyò bóyá àrí tó dààmú bọ̀ lébè. ọdẹ dìran orí ẹ̀fún ò ní fún wa èdè òsì nídìí á wọ́n lẹ́fún rèé ọmọ alágogo dẹ èdè rèé ọmọ alágogo dé àtẹ̀fún àtẹ̀dì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe àrẹ̀mọ olúfẹ̀ níwó àrẹ̀mọ olúfẹ̀ lèmi àpò ẹran tí jẹwé gbégbé ẹ̀fún ò gbọ́dọ̀ fún wa èdè ò gbọ́dọ̀ dé á iṣẹ́ ilé bàbá ẹni ni èyí dojú ìjà kọ ni ọdẹdìran bàbá mi. orí ẹran tí ọba yìí ọwọ́ bẹ tí ọ̀gẹ̀dẹ̀ ní tọwà ní ìlú tó wọn ayé àdáṣe ọ̀rọ̀ rí wá àgbọn lójú mẹ́ta ọwọ́ á mú gbogbo omi ẹ̀ ó kó sínú gbá funfun ọ̀wọ́n kan tó o bá ti fẹ́ wọnú ìlú ọ̀wọ́n síbẹ̀ ọba dáàrin ìlú tó wọ́n kan náà ṣe bọ́ọ̀bà wa wọ ẹ̀dẹ̀ wa ìtọ́ fẹ́ ṣiṣẹ́ wọ ẹ̀dẹ̀ báyìí tó wọ́n ilé ìní àtọ́jú sílẹ̀ abiyamọ yìí nìkan sanwó aha ó rí Okoto tó bá ti lè yẹjú sí ọmọ yàyìn gan-an ní ẹlẹ́ẹ̀kẹta àbí tí bàbá mi sọ pé wọ́n fọ́n omi àgbọn sí. Òkòtó funfun
ọmọràn ọmọràn oníre. èyí ni jẹ́ bẹ́ẹ̀ ọ̀rẹ́ nìyẹn ọmọ kú oríire ọmọ kú ogún àjàyé ogún làálà ogún kòkó ogún fìtílà ayé ogún kú olé ọgbọ́n àtàrí ẹni tó díẹ̀ sí ní fífọ́ kúrú sí ẹ̀yẹ wọ́n kú òwúrọ̀ bá ẹni tó díẹ̀ sí yóò lẹ́wọ̀ àjàtàrí lọ èmi gan-an ní jẹ́ bẹ́ẹ̀. ọmọràn. òun sí wọṣẹ́ òṣùpá gbòde ọ̀gìnì ti dé afẹ́fẹ́ sí mu ilé tútù. onírè òṣùpá mi tì bí aṣọ tó ti gbó àbàtà rẹ wá ta kété bí ẹni tí ò gbọ́dọ̀ tán wọ́n ní adìẹ ìṣàkó ká dẹni ẹnu onímí wá ṣùmí ọkọ mi ẹlẹ gbàgbé pé inú òun náà ni mo ti jáde ṣé bí wọ́n bàbá mi ti tọ́ sórí ọmọ o ti gbàgbé àpáta pààrà ti parẹ́ láyé wọn. ìwọ ọlọ́fà o ìwọ ọlọ́fà tí bẹ́ńlẹ̀ yìí wọ́n pé fúnra oníbàtà ní fúnra rẹ̀ láàyè yóò ní jìnnà sí mi bí ebè kan ìrọ̀pọ̀ bíi tẹ̀kan àti pé bí tẹ̀tọ̀ bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ìbádá kéwọ́ mú wàrà rẹ̀ láàrin ewéko ìwọ ọlọ́fà. kí wàá ní mo ṣe náà tẹnìkan ò ṣe rí. ó ti fèrú gbàbùkún àìṣerú ẹ bẹ́ẹ̀ o sì mọ̀ páṣọ funfun mọ́wọ́ wọn ò fẹ́ kéèyàn tako sáṣọ Àlàbí ó yan gímọ̀ bá tẹ̀ ń jẹ́ o. onírè má bínú sí mi má bínú èmi náà ní kí n dàbí ọgbọ́n ni wọ́n lọ jẹ́ kí n mú gamugamu mi fi kánjú ìyáàlú mi fi ìyáàlú dábìrà ọmọ pé àwọn lè yà máa ń lọ. ó ti yá o kò sí látúnṣe àtúnṣe gangan tó kàn wà ń bẹ̀ òun náà ni pé òkun tó ti dọ́wọ́ dédìran ó ti fẹ̀mí rẹ̀ mí nù. ó ti rí nù o. fẹ̀mí rẹ̀ mí ọ̀pọ̀ tó ti dọ́wọ́ dédìran. fẹ̀mí rẹ̀ mi báwo. bí bàbá rẹ léèrè. ọ̀pọ̀ tó ti dọ́wọ́ dédìran. bàbá mi. bá mi. bá mi. bàbá mi. ẹ bá ṣe báyìí. bàbá pátá. ọmọ ṣàánú mi. bàbá mi gbọ́dọ̀ lọ báyìí. àkókò ọ̀hún. bàbá mi. ẹ dìde. bàbá mi gbọ́dọ̀ kú. ẹlẹ́dàá mi má jọ. ọmọ rẹ̀ ṣàánú mi. ọlá mi ẹ má dọwọ́ bẹ tẹ́lẹ̀ ọmọ kújọ́ mẹ́ta. ìjọ kan pẹ̀lú. ọ̀dẹ̀ òdùn bí. àdúpẹ́ lọ́wọ́ gbadẹ́ lọ. mo sì wá béèrè rẹ wọ́n ní orí ìlú òjì kejì. ìyá mi ẹ mọ̀ bínú ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwa káràkátà. ẹ mọ̀ àtúnyẹ àpò òkè ìrajà ni. bẹ́ẹ̀ ni gẹ́lẹ́. ìdàgbà o. àmọ́ ìyá wa kà á sí nǹkan o. wọ́n bá sí ni. orí àbí bẹ́ẹ̀ ni àrò ń sẹ́yìn. lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà rẹ Adùnọlá náà ni. ìyẹn Adùnọlá. Adùnọlá kan náà kò sì máa wò wọ́n ní nítorí pé ìtànsán-ọ̀nà ń ta ni lára kápọ́ kó ṣùpó mọ́ràn títa Adùnọlá tó sì dé la rí ẹlòmíín ju tiẹ̀ lọ tí ń bẹ lábẹ́ aṣọ. àwọn àgbà sì bọ̀ wọ́n ní ọ̀rẹ́ tá a mọ̀ nígbà ìṣòro tó dúró ti ni òun lọ̀rẹ́ àtàtà àbí kí wàá láǹfààní obì tó so tẹ́wọ̀ èrò tó bò wò nígbà tó sílé Adùnọlá dán mẹ́wàá wò fún mi lẹ́yìn kó mo bá ń dúpẹ́ lọ́wọ́ Elédùà tí ò jẹ́ wọn wá kí mi pé ẹ kú ọ̀rọ̀ ọmọ àná o ẹ̀ ǹlẹ́ o. orí wa ò ní gbà bọ̀dẹ̀. àmín o. àdúpẹ́ o tí wàá wò mo wá gbìyànjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú mi Elédùà ti gbàkóso ara Adùnọlá ti yá. ọ̀rẹ́ mi èmi la ò ní yọ̀ sí náà ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. èmi la ò ní yọ̀ sí. ẹsẹ̀ ìyá wa. ìyá wa ṣé bá àwẹ̀ ti yá. wọ́n bá gẹ̀ẹ́sì nínú mi onítọ̀hún ò ní kọ́sẹ̀. bẹ́ẹ̀ni
àti pé ìyá wa ẹ má bínú ẹ má bínú sí wa gbogbo bí a ṣe wùwà ẹ má bínú ẹ mọ̀ wípé ìtàkùn tó kọ́ni lẹ́sẹ̀ òun ló mú ni fojú burúkú wo igi ẹ̀gbọ́n náà. ọmọ sí ọ̀rẹ́ mi. àbí. ìyá wa síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bòjó sí mi ẹ mọ̀ bínú ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ó bá gọ ni a máa gbọ́n jù ní lọ àti wípé ẹ̀yin àgbà náà lẹ́ni ogun tó burú tí ò mú ẹ̀ṣọ́ pé délé ló máa ń mọ ọmọ ẹrú ń já wà fín láì kágò. bẹ́ẹ̀ ni. ìyá wa ohun tó ṣẹlẹ̀ nígbà wọn ló mú mi fà sẹ́yìn. adúpẹ́ lọ́wọ́ elédùà wọ́n wà ní kí lára ọdún láwáyà àwọn ọkùnrin ọmọ ìjọ gbádùn. àwọn lé ibú wo nù. àbórí wọn burú lábàwà yìí náà. abẹ máa rí nǹkan àbí àìsílẹ̀ ológì ni. ilé bẹ́ẹ̀ di ilé èkúté lásán. èmi tí wọ́n gbogbo wàhálà tó ṣe lórí rẹ̀ mo fẹ́ kí tiẹ̀ ó gbé n ò fẹ́ kó fẹ́ lómi jù wọ̀ yìí náà lọ àmọ́ Adùnọlá ní ẹ̀rù ń bà òun. ẹ̀mí ló dé. ó má di pé ńgbà tí ó wáyá tó padà wá já sí ọlọ́kọ́ ó wá láfi tó bàbá òun múlẹ̀ mo ní múlẹ̀ ìkọ́kọ́ gbà àmọ́ ń gbòòyà mi tọ̀ kí ẹ sọ fúnra mi bó bá lè bá a mú kí n. ìyá mi tí n bá gbọ́ yín síwájú lẹ́ẹ̀kan ẹ wípé ara dùn ti yá. táàrẹ ti lé. ìgbà wo gan-an la fẹ́ mú bẹ́ẹ̀. tó bá ti yá kan kò sí pẹ́. tó bá ti yẹkun yóò ti yọrẹ tèmi náà. olólùfẹ́ mi o olólù. Adùn Adùnọlá Adùn ọ̀rẹ́ mi dúdú Adùn kò mí Adùn ẹlẹ́dàá mi mọ̀ sánú mi mọ́ yìí wá bá gbé. kílẹ̀ wí ya. ó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù. àṣẹ ẹ̀fẹ́ ṣẹbẹ́ mi wọ ṣẹbẹ́ láwọn rẹ ti yá ni. ara rẹ ti yá. èmi náà rí bá o. ikọ̀ mọ̀ sanwó lẹ́kọ̀ọ̀kan ní lọ́pẹ́. kí ló yára òjò kí ló tún dúró sí ẹ tẹ́ bá tún pè mí tẹ́ bá tún pè ọ lára ọgbà tí n bá kọ́ńfì. òjò ẹ wá lára lẹ́yìn ara rò ní já. Adùn orí mi ò Adùn wò mí Adùn. Ọ̀dẹ́dìran ọmọràn léhun ìdá báyìí Ọ̀dẹ́dìran ò sí nlé ọmọràn náà ò sì sí nlé kò fẹ́ nìkan kan sílé ọmọràn ò ní lọ jìnnà torí ọmọràn ló ní Kèrègbè. àti ẹ̀ wá wo Kèrègbè wù náà bọ́yẹ̀ mu lọ́wọ́ à ń bẹ̀ ni wọ́n yóò mu. ọba dúró ẹ̀ mú yọ gbọdọ̀ mú. ọmọ ẹ̀mú mi kọ́ ìmọ̀ mú kọ́ yóò aláìgbádùn igúrugú tó ṣe ọmọ pa lórí ni èyí àkàlàmọ̀gbò tó dàn wò ọyọ gbẹ̀gbẹ̀ lọ́rùn àgbámúrèrè tó dẹ́rù ẹ̀wò lọ́jọ́ kínní àná ọyọ wo lórí ṣaraṣara ọmọ àlè oúnjẹkújẹ ọ̀fọ́n olójú kòkòrò gbogbo ẹ̀ ní orí ẹ̀ dá. ọmọ náà ìgbó lórí mi. orí rẹ ni ọ̀dà kí ni Kèrègbè mi ṣe lọ́wọ́ rẹ. mo wò pé ibi ò gbé sí yìí wọ́n wò pé ògbẹ́ sì gbẹ̀mí kémi náà kí n mú wò bóyá mu ni. omi wọ́n fi rẹ̀ gbé ọkàn. mo fẹ́ fi rẹ̀ gbẹ́ ni. igi àdúgbò ọmọ bí ìyá bá lè kó kú bí wọn bá lébi lọ́wọ́ mọ́ lọ kò yẹ wọn náà wọn náà kú kò yẹ ọ kú. ikú mi ètò ni àfọlá ni. ó ti sídà kó kú kalẹ̀. àgún wọn ti fúnra wọn. n tí n bá mo tó sọ̀rọ̀ ẹ̀kún tèmi ìwọ ni fún ọ ìwọ ni o. ọmọ náà.
bẹ̀ ń bẹ̀ kò jómi kò jẹ́ mú nì bẹ́ẹ̀ mi bá mu tó sọ̀rọ̀ ẹnu ìwọ ni fún wọn o bó bẹ́ẹ̀ mú báyìí ọ̀run làlà ni ó. ọba mi tilẹ̀kùn ọ̀run lóòótọ́ ni. ọba tí ni ó. ọba mi tilẹ̀kùn ọ̀run lóòótọ́ ni. fún ọ ni ó. kò jómi kò jẹ́ mú. kò jómi. kọjá. kò jẹ́ mú. má jèrè nì. ìyá rubio ọmọ lánà lẹ ìyá rubio ká sọ ọrùn rẹ gbẹ jáde wèrè wo wá ní bẹnu afẹ́fẹ́ tani ìdí ńlá náà tani ìṣẹ̀dá náà tí musa ìdá ẹgbẹ́ rẹ̀ dúró lókè ìpè. ǹlẹ́ o ọmọ rẹ̀. ẹgbẹ̀rẹ́ o kí mo lè ṣe fún yín o. igbó rẹ̀ wà ló kọ. ọdẹ ò sí léṣe ọ̀pẹ̀rẹ̀ fún ọ. wo ó gbàlejò mi láìpẹ́ má tọpasẹ̀ odò mi kó mọ́ bàbá olúwẹ̀ ìpàdé lẹ́sìn omi mo rí ọ náà. kí èmi má tọpasẹ̀ odò tí ò mú èmi ò bọ́ olúwa ìpàdé lẹ́sìn omi. Igi àdúgbò ṣé ìwọ ọgbọ́n gangan ni. gbọ̀ngàn kọjọ́ mi kọjá mu náà ni. Igi àdúgbò nǹkan mà ti ṣe ọ́. nǹkan kan ò ṣe mí. wọ́n ti gé ọ létí náà. etí tèmi náà gbọ́ kankan. ọmọ tí ì ṣẹlẹ̀. nǹkan kan ò tẹ̀lẹ̀ omi ọ̀jẹ̀ mu. ẹ ra bàbá. ẹ lẹ́ o ọmọ náà ọ̀dẹ́dìran o. ìyàwó mi igbó rẹ̀ wà ló kọ rẹ̀. ẹ̀yẹ bàbá. wọ́n mọ̀ dáadáa. ṣé wàá ló kọ̀ mí. ó mọ̀ ibo lẹ ti mọra yín. èèyàn tó bá ti bọ́lẹ̀ bí Òṣùmàrè tó sì jẹ́ pé rẹwà ní jẹ́ ebi robi ní jẹ́ rẹwà. bẹ́ẹ̀ ni ẹgbẹ̀rẹ́. ìyàwó mi ọ̀dẹ́dì rẹ̀ kí ọ dà fún ọ ìkan kò ní sọ àti ọ̀sán mo ti wà ń bí torí pé ẹnìkan wà tá a fẹ́ lò nírọ̀lẹ́. òpùrọ́ àtọ̀sán àwòlò ti wà ń bí. ẹnìkan wà tá a fẹ́ lò nírọ̀lẹ́ yìí àti gbọ́dọ̀ rí iná mo ní wàá bọ̀ fún kí n tètè sanwó kọ́ bá ń pa. o arákùnrin kò sáàyè báyìí o sáà rí bínú mi ṣe ń dùn báyìí aya mi ká mo wọnú yẹ̀wò. ẹ lẹ bàbá o. díẹ̀ ẹgbẹ̀rẹ́ o. ó rí pé inú mi ń dùn lọ́wọ́. ọ̀dẹ́dì náà. ọ̀dẹ́dì náà. igi àdúgbò igi àdúgbò igi àdúgbò ìbọ̀dọ̀ lè rẹ ni ọjọ́ bẹ̀rẹ̀ náà ìyá lọ kò lọ́rọ̀ bọ̀ sọ ni. ọmọ náà. ó pé kò tí ì bí àjẹ ẹlẹ́lẹ̀ o wọ́n gbàlejò tuntun nù ọ fẹ́ ṣàlejò lọ ọ fẹ́ ṣàlejò lọ ẹ̀wọ̀n lọ lè rẹ o. ọmọ náà. èèyàn dẹ́dì náà. dúró jẹ́ bọ́ nìkan. inú rí ọjọ́ mi kọjá mú. ọjọ́ mi kọjá mú. inú rí ọdún. ọjọ́ mi kọjá mú. inú rí ọdún. yé. ọmọdé ò mú oògùn gbélé ẹ̀fọ́ o. Fádàrà. Táwa ní ọ̀pọ̀ orí mi kọ́. Ilé Àríkẹ́ kí ló wá mú bọ̀? Àríkẹ́ kọ́, Àríkẹ́ gbọ́dọ̀ ni. Ìyá Àdùnní sọ̀rọ̀ jẹ. Ẹni lè yá wa. Sọ gbádùn. Mi ìrówó tí màá gbó rẹ láàárọ̀ yìí o. Sábà ń pe bàbá nù ilé. Mo ti gbọ́ ń jíṣẹ́ fún un. Ọmọ sí lára ọmọ tí ń jẹ eru. Mo máa gbọ́ ní fi ń jíṣẹ́ fún wọn o. Ìyá Àdùnọ́lá. Ó bàbá. Ọ̀rọ̀ náà fẹ́ nìkan ni. N ò rán sẹ́nìkan, mẹ́bí mo ní ó bá ń pè yín wá nú ilé ni. Jẹ́ àfi ọ̀rọ̀ tiẹ̀ ńlẹ̀ ní tí Elédùmarè kó fún mi. Ìyá Àdùn. Ó bàbá. Ohun tí mo dá ọ dúró sí, ọ̀sán ìlú ti já, àwọ̀ ti dẹ̀, kọ̀ǹgọ́ọ̀lù tún dá, ọwọ́ tí ó lù náà tún rọ̀. Tíjú ọ̀bá wá sìn lẹ́yìn ẹni tí ò yẹ kéèyàn sìn lẹ́yìn ìjọ ni. Ọ̀rọ̀ àìsàn tí ń ṣe ọmọ rẹ̀, àìsàn rẹ̀ ti fẹ́ sọ aláwọ̀ mi dèké.
ó máa wá gbé lọ. Bàbá ẹ dákun ó fi lédùn àbẹ ẹ rà ń kalẹ̀ bíbí wọ́n ní yeye ọmọ ní gbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ Ọ̀rúnmìlà àti pé ìta gbangba mi kò rí bí sáré fóòrùn bílé bá sì lé ní gbangba ò lè gbá ní àwo ẹ dákun ẹ rà ń kalẹ̀ ṣàánú mi. ojú kẹ̀pọ̀ ojú kẹrẹ ẹ má jẹ́ ìyàgálẹ̀ àwọn ẹgbẹ́ mi ẹ rà ń kalẹ̀ àwo. ó bá rí bẹ́ẹ̀ ìyá Àdúnọlá ọ̀nà kan ṣoṣo tí mo tó ronú kàn táwọn bàbá mi máa ń àní ṣe láàrin ìlú inú igbó láti ilẹ̀ òsè àgbo olójú mẹ́rin tójú mẹ́fọ̀ gbọ́dọ̀ rí ni. olólùfẹ́ mi ẹ̀mí mi ìdùnnú mi ayé mi ewé ni ọ́ tó bù èso mi láṣìírí gbòǹgbò ni ọ́ tó mú gì mí ró ṣe bọ́lá bàtà rẹ ló mọ́dọ̀ mi sàn. Ọ̀dẹ́dìran mi ìfẹ́ ayé mi olólùfẹ́ mi ẹni bí ọkàn mi arẹwà ọkàn mi ẹni tọ́mọbìnrin kò lọ́nà tó ń tẹ́lẹ̀ Yorùbá jọkọ ẹni a sì jálẹ̀ ẹni. lèmi náà. bẹ́ẹ̀ ni ṣé wò mọ̀ pé ìwọ lẹ ìfẹ́ mi ìwọ láyé mi ìwọ ni gbogbo ohun tí mo ní àmọ́ dúró náà báwo ni mo ṣe jẹ́ gbòǹgbò rẹ̀ ǹjẹ́ o lè wí fún mi. ṣé wò ó mọ̀ ni ọlọ́rọ̀ tí wọ́n sọ fún mi ní ọjọ́ kìíní àná olómi lọ bínú bá bàbá mi nílé tí wọ́n fi àṣírí ọlá wọn hàn mí. Okoto funfun ni ọlá náà. Okoto funfun òun wá dà. Ọ̀dẹ́dìran mi. àṣírí ọlá náà lélẹ̀ tí wọ́n tá a fi ń pa ẹran tí mo fi ju gbogbo àwọn ẹgbẹ́ mi lọ. bẹ́ẹ̀ ni. àwọn ọ̀dẹ́dìran sí mo lè fọwọ́ kàn. ìfẹ́ mi ò lè fọwọ́ kàn. ọ̀rẹ́dìran. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́dìran. ọ̀rẹ́ mi. ṣé èèyàn máa fẹ́ràn lẹ̀kẹ̀ ọ̀run jọ̀rọ̀ ẹni lọ ni àti pé wọ́n pé òun ló ní sẹ́ bẹ́ẹ̀ òjò lọ́wọ́ ẹ̀ka sọ̀sùn nára òṣùpá ló lérè àsìkò díẹ̀ báyìí ńlá sì fi sírí òṣùpá tàfi wọlé lóṣù àsìkò oorun ti tó bá a mú ire o. Ọ̀dẹ́dìran mo mi ò sáà nífẹ̀ẹ́ sí bí ọmọ mo ṣe máa ń ṣe pẹ̀lú mi kí ló dé ganan ọmọ wo tí ẹ fi kàkẹ́kọ̀ọ́ nífẹ̀ẹ́ mi. kí ni mo ṣe fọ́mọ̀ rẹ̀ gan tí èpè pa mi tó wá di ohun àìjírí níwájú rẹ̀ kò sáà nífẹ̀ẹ́ mi. ọmọrun fẹ́ràn rẹ̀ ìfẹ́ mi tọ́mọ̀rọ̀ bá fẹ́ràn rẹ̀ tèmi bá ti nífẹ̀ẹ́ rẹ̀ ó ti tán. Okoto ló ti gbà náà fi mílẹ̀ mo fẹ́ Okoto gangan mo fẹ́. olólùfẹ́ mi. tótó rẹ Elédùmarè o abẹ́ẹ̀ rí nǹkan bí. èmi lọ rí ọdẹ wálé ká sí nǹkan o. ọ ní ìran tí ó bá ju ojú lọ ẹnu là á fi wò ó abẹ́ ẹ̀rọ dẹ́dìran. bẹ́ẹ̀ ni ọdẹ tí ń fi jojúmọ́ pasán tó wá dẹni tó ṣe wípé tó bá lọ sóko tó dẹ̀gbẹ́ òun ní rẹ́ran ńlá pa ẹ̀dọ́ ò láròpin àwa ọdẹ yòókù wá di pé tá a bá lọ ní igbó a ò rí kẹ̀kẹ́ pamọ́ àwa ń fi jojúmọ́ pasán adẹni tí ń rárá tún rà lọ́wọ́ dẹ́dìran. ìgbàláyé. ọ̀rọ̀ àwọn ọ̀dẹ̀ wọ́n ti gbàgbé pé ìgbàláyé. ẹ̀yin tí kò yé yín ni pé òòrùn ló lọ̀sán òṣùpá ló ní òru ẹ̀yin ti lo ti ń sẹ́yìn ọ̀dẹ́dìran ọ̀rẹ́ mi nílò gbà tiẹ̀ lọ́wọ́ báyìí yóò sì lò pẹ́ ó dà gan-an émú àmúyó lónìí gbogbo ẹ̀yin tí wọ́n sẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́ wà lẹ́yìn ìjòkó yìí èyí tó pé ọ̀rẹ́ mi wá ń jẹ́ kó wá tún sanwó gbogbo yín bí àyín émú àmúyó. níyà yìí ó mẹ́mu àmú níyà yìí. émú yóò ní sáà rọra mẹ́mu rọra mú. wọ́n ti sanwó tèmi o. owó òun ni kókó ọba àwa máa mú yó kó mọ forí tàkìtì kó mọ ṣubú sí é ìwọ náà dàfẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. tábùgbé lẹ́yìn o àìlè jàǹtà bàbá mi ò dé yà yín èwo ní kọ́ ọmọ wa pòwe bóun bá jòwé ẹni bàbá lè sọ̀rọ̀ ẹrùjà ní olúwa rẹ o. Òjó farabalẹ̀ ìyá ẹlẹ́mu àbí kí ni wọ́n ti ń pè ọ́. kí mo ṣe. wá o
ó wo àparò kó funfun bíi lékeleke kádàrá ni ò papọ̀ àti wípé ẹni tí ò ti kú ò mọ́rùkú tí ó pa òun òjò kí là ń ṣe yàn. èmi ò ṣe gbogbo ilé àràdà yìí gan ẹ ṣe fẹ́ gbogbo ilé yìí gan. àti tèmi ẹ bá dáadáa sọ́hún kí n mọ̀ ṣe. tó bá tẹ fẹ́ máa fẹ́ nǹkan wé nǹkan tó fẹ́ máa fi mí wé nìkan sáà tí ń fò ní kúfọ̀ ládìdé lẹ́yìn kó máa fi mí wé òwà lèmi ò mọ ẹmọ yóò bí èèmọ̀ ṣubú bíi àwòsàn mi ò ìṣòro pé forí yan o. dákun bàbá mi òṣùbà rẹ rèé o mo fi Elédùà mo fi bì ọ́ wọ́n mọ̀ bínú Ọlọ́run Elédùmarè òkú ní kọ̀dé àmọ́ ṣe sí ọ ò ní dàbí àwọn ọdẹ ìgbà kan. irú ọ̀rọ̀ wo ni ṣé ẹ lálàáfíà àbá rẹ̀ ń ṣe yín ni àbóríyàn á lọ ni. wọ́n dákọ̀ rẹ̀ ẹ bá jọ tiẹ̀ o mú. sùkúrú yóò ní sóríire lẹ́yìn. bí àdùn má dáná máa ń dì. ibà olùdá ayé mo ṣèbà ìbẹ̀yìn àgbàtà ìdílé ayé mú ìbẹ̀yìn aláwìroko ìbẹ̀yìn aláwìrodò nítorí àdùn ọlá mo fi wá kíkú rẹ̀ kété kárùn rẹ̀ kété kágiri òkè kágiri ikú kíkú kan ò gbọ́dọ̀ pa ọ̀tá rárá omi ayé gbẹ̀dùgbẹ̀dù omi àwọn àgbà adíáfó òrìṣà ńlá tó fomi tiẹ̀ sílẹ̀ tí ń lọ pọnmi ẹlẹ́yẹ wọ́n ní ó rúbọ kíkú má bàa pa kánú má bàa gbèdè nítorí ògbóni tó ṣe irin kì í kú òkè kì í jẹrà ikú kíkú kan ò gbọ́dọ̀ pa àrùn kánú kan ò gbọ́dọ̀ gbèdè ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe ewé àgbọn báyìí adíáfó kẹ́mi. ọmọ náà. ewì dáwì adéhùn kìíní. ọmọ náà ká dá fún ẹ ẹ ṣe ọ ó ti wọ soso ó ti bá sí ọwọ́ mi jẹ. èmi ò bá sí ọwọ́ rẹ jẹ́ o. àgbo olójú mẹ́rin tójú mẹ́fà ò gbọ́dọ̀ rí. kẹ́mi ká mo bá sáré jẹ́ o. olódùmarè ni. ìwọ ọmọràn burúkú yìí ó sì bẹ̀rẹ̀ Ẹlẹ́dùà fẹ́gbọ́n ọ̀nà ló gbẹ́rọ̀ nù ìbànújẹ́ wá bá mi ọwọ́ bá mi lórí sáré ọ̀rọ̀ ọmọ mi wọ́n tún wá fẹ́ wá bá mi wá kan tí màá ṣe sí agbọ́n ojú mẹ́rin ojú mẹ́fà òkúrọ̀ ni o tún yọjú. ìwọ ti rojọ́ ìwọ náà ti rojọ́ èmi náà rojọ́ tẹ́lẹ̀ mi ò. lọ fẹ́ wí. orí rẹ̀ ọ̀dà ó sì pé àwọn oní ọ́ ó sì pé àwọn oní ọ́ wò ó má jẹ tán oṣù pákókó wọn jáde lákòókò tamọ́kọ ni ó ìfira rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni àkókò yìí náà fi ṣòfò. àwọn bàbá mi ò ṣerú àgbò yìí kan ṣe tì. ẹ jẹ́ má tẹ̀rọ rẹ ọ̀kẹ́ ń bá àkókò rẹ̀ ṣòfò wọ́n bọ́ọ̀bù ọ̀nù wọ́n kẹ́kẹ́ tọ́pọ̀ fẹ́ sàgbó irọ́ náà lọ pa bọ́ọ̀bù ọ̀nù alákẹ́ tọ́pọ̀ fẹ́ sàgbó irọ́ náà lọ pa bọ́ọ̀bù Tinubu tọ́pọ̀ fẹ́ sàgbó irọ́ náà lọ pa bọ́ọ̀bù bọ́ sójú ọ̀run tọ́pọ̀ fẹ́ sàgbó irọ́ náà lọ pa. ọjọ́ mọ́ tọrọ rẹ wọ́n èmi ọ̀gbọ́n ṣùgbọ́n sẹ́kẹ̀ máa yọ ọlọ́gbọ́n sọ́ lò ó. sáwò sáwò. kí ló ṣe ọ́ ìwọ ni wò bọ́ súnmọ́ mi èmi ò yọ ọlọ́gbọ́n mo ti yọ ọgbà ni òwojú tani ti rán arábó ni ọ́. sáwò ọmọ ọmọ alàkókò gbòò tó mọ yóò gbé nínú ìkara wọn. ọ̀sẹ̀bàmọ́ Olódùmarè ní jẹ́bẹ̀ òun lọ́mọdé lọ́mọ yẹn ń gbé nínú kára wọn. bàbá lẹ́kẹ̀ mi wọ́n máa pé ẹ̀ mọ̀nà tí pẹ̀rọ òun yẹn ní pẹ̀rọ sọ. bọ́ọ̀ mi mo lè dín òun bọ́ọ̀ mi mo lè là bọ́ọ̀ mi mo lè kẹ́ bọ́ọ̀ mi mo lè sí òun. èmi l'Olódùmarè fi kẹ́ ní tí mo fẹ́ já ọ lọ́gbọ́n ni pé. tó bá ti rí àbùṣẹ́bùṣẹ́ bọ́ọ̀sì rí wàhálà tọ̀rọ̀ sí rí o. ẹyẹ gbódì òye kí kiri yóò ṣe rú mo rí ẹ o. ọmọ rẹ ó ti lọ sílẹ̀ yìí ó ti fèsì. yóò ṣe ṣe ẹbí kan ọmọ mi ti yá ni yóò ṣe ṣe. ọ̀dà ilé ilé. Bímí ni ọjọ́ bímí rẹ̀ bímí rẹ̀ bímí ni ọjọ́ ọmọ rẹ̀. ó bẹ̀rẹ̀ náà
irú wàhálà mi. ọmọ yẹn ọ̀ṣẹ̀lẹ̀ tán. mo sẹ́nu ọ. bàbá fún mi ẹni mi tẹ̀mí àmọ̀ràn sí. bẹ́ẹ̀ bá rò kàkẹ́ mi ní jọjọ ẹni mi tẹ̀mí àmọ̀ràn sí. tí ẹ mú lẹ́fẹ̀ẹ́ kí n mú kú ni. mo fọ náà nù. ó ti dà wàhálà mi nù. láyé tó lọ kó ọ̀dà tó fẹ́ẹ́ dé tí ó jà ọ̀ṣẹ̀lẹ̀ tán. ó dánù. ọmọ yẹn. nínú rẹ̀ bí mi. ọ̀rẹ́ kẹ́mi ọ. ó ṣe tán. ọjà tó kí ni. ọjà tó kí ni. ọjà wàhálà mi nù. wàhálà rẹ burúkú wọ. èyí máa wà kéèyàn mọ jẹun. bàbá kò dá o. kò yẹ kó jẹ́wọ́. bá jẹ́ mi kọ́. ó ti jẹ́ mi náà nù. èyí ti sè é. adáde rẹ wọ́n ti dá lọ sí àdé. èmi ló dé. olólùfẹ́ mi wọ́n á mọ̀ wọ́ kó máa fún mọ́ bá ń sọ̀rọ̀. adáde rẹ oníyà lọ́fẹ́ máa fi jẹ́ mi o sẹ́mi mo wí fún ọ mo lọ́mọ ò nífẹ̀ẹ́ mi ó sọ pé ó nífẹ̀ẹ́ mi. nífẹ̀ẹ́ rẹ o. ní kò tàtàwádé nínú èmi tàbí ọmọràn ó fi kan sáyà o bí bẹ́ẹ̀ kọ́ lónìí ní fi lé rẹ̀ sílẹ̀. èyí ti ṣe. kí ló ṣẹlẹ̀. mo wọ pé ológun ọdẹ ò ti fẹ́ dé mo wá dáná fún ọ torí pé ìfọ́njẹ ọmọ rẹ kò lọ́sẹ̀ dé àwọn alábìínú àmọ́ wá gbọ́ ọ nínú ẹ̀mí tàbí ọmọràn ó ń bùkà ọ bí bẹ́ẹ̀ kọ́ lónìí ní fi lé rẹ̀ sílẹ̀. ọmọ rẹ ẹ tó bá ní kí là á ṣe ó là á ṣe lónìí. ọ̀rẹ́ nìyọ ọmọ rẹ òní ni ọ̀rẹ́ nìyọ mọ́tò ẹ̀mí ló fẹ́ ṣe ọ́ ọ̀rẹ́ nìyọ. tàbí o ò tí ì rí kankan bóyá wọ̀ bóyá mi àwọn àgbẹ̀. ọdẹ nìran jáde ran jẹ́ sọ̀rọ̀ ìmílẹ̀ jáde ran fi ọmọ jáde ran o fi ọmọ ọdẹ nìran jẹ́ sọ̀rọ̀ fẹ́ gbọ́ kí n fi ọmọ fi ọmọ ọdẹ nìran ní mọ̀ sẹ́sẹ̀ bó ní ìsá mọ̀mọ̀ yé bámọ̀ lọ. ọmọ náà mọ wọn lọ wọn tọmọdé bá tó dá yàrá ni à ń yọ̀dá yẹ̀wò fún ni ó ń dọ́rùn mú mi mọ wọn lọ. ọdẹ nìyẹn ní sùúrù lórí oúnjẹ àbí ọkọ̀ sọ́jà lásán lásán lọ́wọ́ bínú tó báyìí. ìfẹ́ gba tó tónu. wọ́n èmi ò lábì kan o torí àdéhùn tẹ́ bàbá rẹ jọ ní ni pé wọn ò ní fi ọ́lẹ̀ èmi rẹ ò jọ ọmọ ìwà ni. ìyí wa àtàwọn bàbá mi kí ló kàn mí pẹ̀lú rẹ. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó ní sùúrù ni. ó yẹ ìyọ oúnjẹ àbí oúnjẹ náà lọ́wọ́ bínú tó báyìí. bí a máa lọ ní a lọ sọ. ìwà àti àlejò lọlé ọmọ náà wàá máa lọ. òǹdórù mú mi òun fẹ́ rí ọmọ máa lọ. wọ́n èmi ò lábì kan èmi ò tẹ̀lé o. ọmọ náà bàbá bí ọ̀dà tẹ̀lé mi. wọn àjọ lọ ní. ọdẹ nìyẹn ọdẹ ju ìbọn kan mi. tani ọdẹ ọ̀rọ̀ ọmọdé yìí àárẹ àgbọ̀wòdì ìyá lọ́jà rẹ ló màsà àtòrí ẹ̀jájà àjẹpẹ́ta níjà rẹ kúnlẹ̀ o ìtọ́rí pé yóò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà ni bí yàrá jẹ gúdúgúdú lójú bàtà àwọn sọ̀rọ̀ níwọ̀n tó mọ̀ nǹkankan yìí. olùyìnbó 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 olùọ̀dàn gbogbo yín ni mo bẹ̀ ẹ fún mi lẹ́ràn pa ẹ fún mi lẹ́ràn pa ò ẹ mọ jẹ́ n pàṣán. igi ọ̀pá ṣe dára tó àìní bògì ló bẹ̀ wá jẹ́ bó ṣe dára tó àìsàn rẹ̀ gan ló bẹ̀ wá jẹ́ ta ló bá mi rí ta ló bá mi rí Okoto mi dà Okoto funfun. Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun
ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. ẹranko igbó ẹ súré tètè ẹranko ọdún ẹ farapamọ́. láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí n ò rẹ́ran pa n ò rí eku pa n ò rọ́kẹ̀rẹ́ pa débi pé ń pàmàdò nídùmarè má jẹ́ ń pasán Ògún wọ́n wò mìíràn àbí sí ọdẹ yìí ṣe ọ̀nà mi ni bàbá rí nǹkan kan pa ó padà lé náà ni. ọ̀sẹ̀ ọdẹ ọkọ̀ àgbálẹ̀ mi ṣùgbọ́n yíwo mo lè ṣe fún ọ láti ọ̀dọ̀ mi nítorí nítorí ṣe fún mi dùn mí púpọ̀. Elédùn là bá sọpẹ́ fún òun ló ní ọpẹ́ àmọ́ tí ì bá ṣe torí àìrẹ́ran pa mi tí mú mi rìn káàkiri òun ló jẹ́ ń bọ́ ọ níbi tí mo bá ẹ ṣùgbọ́n ìbànújẹ́ kan ṣoṣo tí ń dààmú mi náà ni pé nǹkan máa ń rìn káàkiri inú gbó ní èèpẹ̀ràn. ó dáa ń ṣe ọ lóore ṣùgbọ́n mo ní Òkòtó kan láti gbé kọ́ ọmọ pẹran ṣùgbọ́n kété tí n bá ti fún ọ tó bá ti fi pẹran tán ọ máa dá padà fún mi nítorí Òkòtó náà lèmi náà fi ń ṣe olórí láàrin àwọn èèyàn mi dákun. ń dá padà ń máa dá padà fún ọ. ó dáa Òkòtó náà nì dákun rí dájú pé ọ dá padà o. ń dá padà. má gbé lọ lé o. ń dá padà dákun. o ṣeun o ṣeun o ṣeun mo dúpẹ́ o ṣeun. ọ̀rẹ́ mi ibi awilade yìí. ẹ gbọ́ra Òkòtó. ọdẹ ó ṣe dá o láti ibi sánà ní ọ̀sùn lókòtó mi padà èmi ló dé. má bínú torí ẹ náà ló jẹ́ kí n mọ́ rẹ̀ mi lọ́wọ́ ó rẹ̀ mí díẹ̀ ni kódà omi ara mi ó so mí mọ́lẹ̀. ó dáa ìmọ̀ pé báwo ni bó wà lára rẹ. ó balẹ̀ ọ̀rẹ́ mi. ẹ bá rọ Òkòtó. ọmọ rẹ lọkọ mi ọmọ rẹ. èmi ló parọ́ bẹ́ẹ̀ ni parọ́ sọ. ǹlẹ́ o mo kí ọmọ kọ́ lódùmarè tó dá o. ó dá o mo kí Olódùmarè tó dá o. Òkòtó rẹ ni ọ̀rẹ́ mi a lè ní pé yóò pẹ́ kó yá a sì lè ní yóò yá kó pẹ́ àmọ́ ẹ bọ́ra Òkòtó mo fẹ́ tọrọ nǹkan kan lọ́dọ̀ rẹ ni. sáwo. bí Òkòtó yìí ṣe ń wúlò fún mi tí ń sì ń wúlò fún mi tí n fi ń pa ẹran ńláńláńlá tí gbogbo èèyàn fi mọ̀ mí dákun mo fẹ́ kí Òkòtó yìí ó wúlò fún àwọn ọmọ mi kó sì tún wúlò fún àrọ́mọdọ́mọ mi tí ì bá sí mọ́. táwọn ọmọ rẹ bá ti tọ́ bí wọ́n ṣe ń tọ̀ ní ó wúlò fáwọn náà ó sì jàǹfààní rẹ̀. ọ̀rẹ́ mi wọn náà ló ràn mí lọ́wọ́ ń bẹ́ ẹ bọ́ra Òkòtó ọ̀rẹ́ mi ní gbogbo gbàkígbà a lè ní yóò yá o kó pẹ́ tọ̀ dákun Òkòtó rẹ ni. ọ ṣeun àmọ́ o ṣé ó sì dán lójú pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ yìí ṣé kò ní dọ̀. ó dán lójú. èèyàn gidi ni. ó dán lójú. kì í sì yàn bẹ́ẹ̀. ẹgbẹ́ kan mi yóò mọ̀ rí iná. èmi náà mọ̀ rí ọ. ó pè é ṣe lè mí ni ọgọ yà lọ lè wa. bẹ́ẹ̀ni kò pẹ́ kò jìnnà ikú pagbe bí ẹni tí ò dárò rí ikú pa àlùkò bí ẹni tí ò kó sùn ikú pa lékelèké bí ẹni tí ò bá wọn mọ tó ń jẹ fún nígbà tí ó bùṣe gàdà tí ó bùṣe gèdè làpáta tí ṣe bábábá rẹ ọ̀rẹ́ tèmi lọ jáde láyé Olódùmarè pè sọ́dọ̀ ó ní kó mọ wá gbénú lẹ̀ sinmi ẹ̀yìn ìgbà wọn kọ́ o lẹ́yìn tí bàbá rẹ̀ dá Òkòtó náà padà fún ẹbọra tán l'Ókòtó ti fi gbayì láàrin gbogbo ọdẹ bàbá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọdẹ wàhálà yìí pọ̀ ó dẹgbódẹgbó asán lọdẹ pa bàbá rẹ̀ dẹjùdẹjù òfò lásán ní mú wálé
bàbá rẹ wá wò ó jẹ́ mú nǹkan náà. bàbá rẹ wò ó ipe obìnrin tí yóò bá pẹran wálé lóbi kọ́bọ́ tí yìnbọn ọkùnrin yìí ló bá tọ̀ mí wá lọ́jọ́ náà lọ́hùn. ọ̀mọ̀ràn tí mo yóò gbé nínú kára wọn. ogun ọmọ sọ bá wọn Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀. Olódùmarè náà lọ́wọ́ á fà ọ́ lẹ̀ pé kí gbogbo ayé ọmọ wárí fún ọ ọmọràn dákun gbà mí ọ̀rà ń kalẹ̀ má jẹ́ kọ́rọ̀ mi ó dàbí ejò tí ó kọjá lórí àpáta tí ò nípa wọ́n ní bí irun bá dí gágá tó dí gàgà òòyà ní mojú ẹ̀ ìgbà tí mo tọgbótọgbó tí gbó dí mo tọ̀nàtọ̀nà ọ̀nà pẹ̀yà mo wá làlá mo rí bàbá mi àpáta bẹ́ẹ̀ ni bàbá mi àpáta wá ní kò síbi àtúndàgbà àfi kí n tọ ìwọ ọ̀mọ̀ràn lọ tí n bá dọ́dọ̀ ìwọ ọ̀mọ̀ràn ọ là mí lọ́yẹ̀ ó sì fún mi lọ́nà àbáyọ gbà mí ọ̀rá ń kalẹ̀ torí mo dẹgbódẹgbódẹgbó ń ọ̀rẹ́ran pa mo di dọ̀pọ̀lọpọ̀ jù ń orí nǹkan kan pa kò sì sírú gbọ́tẹ̀mí kíní ìyọ̀dẹ tí ní ìpẹ́ràn bó ṣe wá rí lójú ayé bàbá tó bí ń lọ́mọ àpáta pààrà tó parẹ́ lájúbà. ó pé àpáta bàbá rẹ ló pé ọwọ́ bá mi. bẹ́ẹ̀ ni. yóò tó pàtà ṣe bá ní kò yóò ṣe bá òun. ṣe bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùn kẹrẹ ní gbọmọ mi là bàbá mi ní ojú oorun mo ti rí. ìgbà ní kò yóò ṣe bá òun. èwo ṣé wọ́n pe asítò òun òun ìṣẹ̀ra àpakùn ọ̀gá ìṣẹ̀ra á sì lọ́bẹ̀ èyí ṣe ni mo lè mú lọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni èèyàn máa nígi lóko kó mọ́ mèso rẹ̀ ni ìmọ̀ wa lè kú ní iṣu o. ọba mọ̀ kò bá òun ọmọràn ṣé o mọ̀ pé wọ́n lọ́mọ ò ní bá ìpínlẹ̀ èyí ẹ̀ kó ti sọ dánú ipa abẹ́rẹ́ lókun tọ̀ ńgbà tí bàbá mi ń bẹ láyé mọ́ mọ́ rú gbìyànjú tó ṣe fún un torí mo mọ tí ń bẹ láàrin ìwọ rẹ̀ ìdí nù tí bàbá fi ní tọ́ wá dákun gbà mí ọ̀rá ń kalẹ̀. ọ̀dẹ́gbèmí ọ burú. ìwọ kọ́ ni èèyàn máa ń máa wà lẹ̀ kó kú ní iṣu. àpáta orí tó bá wá wo títí bàbá tí bá tèmi ó ti bàbá mi ó yẹ kó mọ̀ pé ọmọ ò ní bá ìpele yìí ẹ̀ kó ti sọdá ipa abẹ́rẹ́ lókun tọ̀ rántí pé ipa bàbá mi mọ̀tọ̀ wá sọ́dọ̀ rẹ̀ gbà mí ọ̀rá ń kalẹ̀ májọ̀rọ̀ mi ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. mi ò sọ pé mi ò ràn lọ́wọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ló ń sọ yìí nìsín ò ń sojú àánú kí wọ́n mọ fẹ́ ṣe tọ́ ní yàdéhùn. èmi ọ̀dẹ́gbèmí ìgbín kákáká ìbìtì kákáká ìbìtì tí ọba bójú òní lè pàgbé mo fi dán ọ lójú pé n ò ní dalẹ̀ lóòjọ́ tó ọmọdé bá múlẹ̀ ní mọ́ o ìrántí ìjọ tí ó dalẹ̀ abẹ́mi fi dán ọ lójú aláwọ̀ ò ní bá ìpínlẹ̀ yìí ẹ̀kọ́ ti sọdá ṣé bàbá mi dalẹ̀ rẹ ni. ọ̀dẹ́gbèmí o àìdálẹ̀ àdéhùn o àìjàmbá àdéhùn o ọ̀rọ̀ tèmi rẹ̀ bá ti jọ ní yẹ kó bẹ́ẹ̀ kókó wà bẹ́ẹ̀ ni o. tó dó bá ti dẹ́kan ò tún gbọ́dọ̀ ríta mọ́. ọkùnrin yìí mà burú ọ̀dẹ́gbèmí mo mọ̀ ọ́. àní ọ̀fọ̀kàn balẹ̀ ebi wọ́n bá bá amẹ́lẹ́jọ́ ló gbà Ẹlẹ́dùà sì tún sẹ́mi náà kù kọ̀kọ̀ gbé mi tiẹ̀ náà àní ò mú mi débi mú mi débi ibùsùn àṣírí ẹnu mi ó bò. bẹ́ẹ̀ ni mo sọ. wọ́n mọ̀ débẹ̀. ó mú mi débẹ̀. ògùn náà ní ìwọlé dọdẹ ògùn náà ní ìwọlé dọdẹ ẹni lọdẹ lájò ní ìwọlé dọdẹ ògùn náà ní ìwọlé dọdẹ ẹni lọdẹ lájò ní ìwọlé dọdẹ ní ìwọlé dọdẹ èmi kọ́dẹ ògùn tẹ̀lé kọ́dẹ oníkàlùkù èmi kọ́dẹ. ọyá mo ní olùlẹ̀. bá a mú kòtò mi. bá a ju òkòtò yìí lẹ̀ o. bá a mú kòtò mi sẹ́yìn. dúró náà ìwọ mú kòtò mi. ìwọ fà kẹ́mi fà káwọn ẹni tó ń jà mọ́ lọ́wọ́ o. bá a mú kòtò mi náà. má jọ jẹ́ mi ọmọ bá a mú kòtò mi. ọmọ lòkòtò bá a mú kòtò mi.
ìbáyé àbí àgbà Àbẹ̀ní Ajíbọ́lá olóòka òjé ọ̀gbọ̀rọ̀rọ̀ ń gẹ̀wò ìsúnmọ́ rẹ̀ bàbá àwọn alàlújá ọjọ́ abágbèsù ọ̀sàdéhùn ọjọ́ tábúrẹ́ bá tani nílé ọjọ́ tí àgbọn bá tani nílé ọjọ́ tí òkàndù bá tani láàmú àgbàrá òjò ní wá rọ́bì kìkì kọ́mọ̀rọ̀ tìbí kan dà lójú gbangba ni àwọn ni wọ́n rán mi lẹ́jọ́ wọn ọba lọ. ìwòrì òde rẹ̀ kú eégún ọ̀pọ̀lọ̀ ní babaláwo yẹn tó bá pọ̀ wọ́n nà mí ahọ́n rẹ̀ ogun jẹ́ nínú ọ̀yá jùlẹ̀. jùlẹ̀ rẹ̀ ọ̀ àrí ni pé àbí mo ní kán mi. ọ̀ ní jùlẹ̀. ọ̀ ní jùlẹ̀. jùlẹ̀. ọkọ̀ tó mi lélẹ́yìí. ọ̀dà mo ti mọ ọmọ tọrọ. lẹ́kà yóò nígbà wọn lé ẹjẹ fọlúwọrọ lókòlódò ẹgbẹ́ wọn lọ́lọ́ ọgbọ́n o bá a bá dọ̀ ìbọn. ìrọ̀ mọ́ ìbọn owó kọ́ tí ìbọn jẹ́ ẹkùn mọ́yìn ìfògùn ṣeré. wọ́n dáná sọ. gbàgbà àmọ́ ìyọ̀ǹda rẹ o gbà ìfògùn ṣeré ìfògùn ṣeré. ojú náà lè wùrà ahun ẹ ó tiẹ̀ fògùn ṣeré o ò fògùn ṣeré ó di tèmi lónìí ọ̀yá ilẹ̀ mú àbọ̀ mú àbà mú ìgbé àfẹ́wé oko làwọn nǹkan bẹ́ẹ̀ sí ọ̀yá gbọ́gbọ́gbẹ́ mọ́. ọ̀gá ìráyé lákàáyé oníkà ò lé ẹ jẹ́ mo olúwa olókolódò àgbàwọ̀rọ̀rọ̀ ògún mo dúpẹ́ ṣé mo sọ olóòṣà tó bá pẹ́ tògún báwo yóò fẹ́ nu ẹ̀hó nǹkan bí iṣu jẹ ni lákàáyé oníkà ò lé ẹ jẹ́ mo olúwa olókolódò àgbàwọ̀rọ̀rọ̀. bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ ti rí nu bàbá rẹ fojú kòkòrò àti ọ̀kánjúà ó fi gbohun lóhun sọ́wọ́ ọ̀wá lẹ́yìn tí wọ́n gbé sọ́dẹ̀ èyí rẹwà igbó rẹwà ló kọ́ rẹ òun lọ mẹ́bọ̀rọ̀ Òkòtó náà mọ̀jì ẹ̀ wò bá o igbó rẹwà ògbógun wá bẹ́ẹ̀ ni ọ̀bá wà láwà kọ̀bá ti kú wá bẹ́ẹ̀ ni ọ̀bá ti jà wá nítorí pé kíni nítorí pé bàbá tó bí ọ ti fi ẹ̀mí rẹ̀ ra gbogbo wàhálà rẹ̀ tó dálẹ̀ ṣùgbọ́n gbà tí igbó rẹwà wá wò wípé òun sáré o ọ̀mọ̀ràn dìhun lọ́wọ́ òun òrókò tó gbà o torókò tó nà lọ́wọ́ gbà lọ́wọ́ wò níwò pé bí ó bá jásí ti kú fún ọ kó jásí ti kú o ló bá lọ mú májèlé o ló fi sínú oúnjẹ ọ̀hún lórí tèmi dànù ta gbangba ọ̀hún léyìí tó ṣokùnfà bó ṣe fà mí wọgbó tó pò bá mi ṣe mọ́ o èmi ò wá pé o bá mi ṣe o torí gbà díẹ̀ náà ló kù fún mi tẹ́lẹ̀ tí wọ́n kú lókè èèpẹ̀ wọ́n kọ́ ló wàá sọ fún mi pé máa lọ o àmọ́ bólódùmarè ọba tí ṣọlá olódùmarè ọba tó mú gbogbo téèyàn mọ̀ kábíyèsí rẹ̀ olódùmarè kábíyèsí. Òkòtó náà wà dàbá yìí. ó wà nínú àpò ọdẹ tí mo gbé kalẹ̀ sílẹ̀ tí ìgbà tí mo bínú. ta ló bá mi rí Òkòtó mi dá. jésù lè mú wa. ọjà dúró dè mí àmì máa lọ ní. ó jẹ́ ntẹ̀lé wẹ̀. wọ́n. ta ló bá mi rí Òkòtó mi dá. Òkòtó funfun Òkòtó funfun ta ló bá mi rí Òkòtó mi dá. Òkòtó funfun Òkòtó funfun Òkòtó dẹ́dí rán lé. Ta ló bá mi rí Òkòtó mi dá. wàhálà dé ọ̀dẹ́dìrún sí ń lé ìyá àdùn ṣé apò ọ̀dẹ́dìrán kí n wò ń lé yìí. ìdààmú bàbá. ìyá àdùn ohun awíre o ohun awíre o Òkòtó funfun. bàbá ẹ̀rí àpètẹ ẹja ìmọ̀lẹ̀ ẹ̀dá. Òkòtó mi kí ló Òkòtó mi ṣe lọ́wọ́ yẹn ọ̀yà bá mọ̀. ìbá já ìdọ̀ ìyá yọ ni. àwọn tó kú náà tèmi bá mi. ojú ọ̀sẹ̀ ayọ̀ lọ afẹ́fẹ́ gbé yẹn. àwọn méjèèjì ti là tèmi ti bá mi o. onímọ̀lẹ̀ dá mi gbà. ọmọ náà kò sọ́kò tó ń bì ń bọ́ lọ fòkòtó sí ọ. táwọn ọmọkòtó. ọmọ rẹ ewé tó gùn ló mọ́kòtó lọ ìyàwó ọdẹ náà sì ti tẹ̀lé pẹ̀lú kòtó. ewé tó gùn mọ́kòtó. ọmọ rẹ gba mi má jẹ tèmi ó gbé. ọdẹ nìyẹn o ọdẹ nìyẹn o. sáyà mi nulẹ̀. wọ́n pe ewé tó gùn mọ́kòtó. ìgbọ́rẹ̀wà náà sì ti tẹ̀lé Òkòtó lọ. wọ́n ti gbọ́ Òkòtó lọ. ṣebí ìran mú ẹ ń lọ́dọ̀. ọmọ rẹ ṣé wàhálà mi wà gbé ni. wàhálà rẹ ò gbé jà rẹ afẹ́fẹ́ tí ń gbé ọmọ náà rìnrìn àjò dà ìwọ dà. bẹ́ẹ̀ ẹ gbà mí o ọmọ mi o.
ìwé inú gbọ́ ẹ bọ́lá ọ̀dà Okoto mi rẹ o mo ti Okoto mi o adé mi dá. ìgbọ́ ẹ̀ wá o gbọ́ ẹ̀ wá o mo lọ́mọdé yìí gbà lọ ìgbọ́ ẹ̀ wá o ha ẹ wá tó èmi ló ṣe ọ́ ó ti mọ Okoto lọ ó jù báyìí lọ àánú rẹ ò ṣe mí o ṣèbó olóògùn ní nǹkan burú ọ̀dà náà ilé kókó tá gbé o. ìyá àdùn o. ó bàbá. ìyá àdùn o. ó mò ń jẹ. tó o ní fojú sunkún. àṣẹ o àṣẹ o. inú rẹ dùn. àṣẹ o àṣẹ tó o. o ní gbé sọnù yóò ṣe bí ọmọ. àṣẹ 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 àṣẹ. ọmọ aráyé ò ní ṣe kàátàn rẹ. àṣẹ o àṣẹ àṣẹ o. ó rí àgbo yìí mo ṣe kán yìí. Okoto funfun mẹ́sẹ̀ ó wá rí Okoto tí mo fi ṣàgbo yìí tó o bá ti lè fọmọ rẹ lágbo náà mu ara rẹ ó yá. màá dúpẹ́ o. ikú rè kété. àṣẹ wà. àrùn fò gàdà. àṣẹ o àṣẹ. kò ní bùrìbùrì kó bá wọn jíjó yà mọ́. àṣẹ àṣẹ ọmọ aráyè ò ní fẹ́ gbá fún lóúnjẹ. àṣẹ o àṣẹ. agbára Olódùmarè nǹkan kan ò ní ṣe ọmọ. àṣẹ. ṣùgbọ́n ọmọràn èéṣe ṣe bí Okoto funfun nígbó rẹ̀ wá ti mú lọ bó o lè lè ti jẹ́. o ṣeun. báwo lè ṣe wá jẹ́. sórí Okoto tó ń wò yìí òun kọ́ ni gbọ́dọ̀ wá mú lọ. Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun. Adédìran àyà mi. mo fojú mi sọ́nà. n ò lè fojú rẹ̀ sọ́nà kó sáà mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí èmi náà ò ní fẹ́ pẹ́ tó ní ìní fẹ́ kí ayún mọ ayún ó. bẹ́ẹ̀ ni ogún sì jọ ọ̀rẹ́ ẹran pa àṣẹ ẹran ló pa òní pààyàn àṣẹ àyà mi ọlọrin àṣẹ ọbọrin àṣẹ ikú ìkọbalá àṣẹ ikú. ọmọràn àyà ètò wa mọ lọ. jẹ ǹrọ mọràn. Adédìran o. ọmọràn ìwọ náà nù tó dé látàárọ̀ ó sì mọ̀ pé tí n bá rí ọ òkòkò tó wà lọ́wọ́ rẹ tí n bá rí ilé ìdẹ́gbó. má bínú mo ṣáwọ́ dáwọ́ tẹ́lẹ̀ ni Okoto ń rèé o ògbó fún ọlẹ́ran pa o àṣẹ pẹ̀lẹ́ nà. Adédìran aya mi ọlọrin ọbọrin ó yá tètè wá mọ lọ kó mọ bàa pẹ́ má fojú mi sọ́nà. dára mọ́ lọ o kóòrùn tó kàtàrí. kò dé tán. ogun náà ní ń wò léde ni ogun náà ní ń wò léde ni ẹni rán ni lájò ní ń wò léde ni ogun náà ní ń wò léde ni. Adédìran. ogun náà kò tẹ́ táyà mi ogun náà. elétè dúdú ẹ wojú ẹ ṣé ṣe ọ. èmi tí ì da èmi á mọ̀ fọwọ́ wèrè mẹ́mú gbà mí wèrè mọ̀ lẹ́yìn. ọmọ yẹn kí igi gugugu rẹ kó sọ igi gùn. àti igi aládìí o àti igi iyá àti tíṣí kò ṣe ìtẹ́ mi ò lè gùn bẹ́ẹ̀ ọmọràn tó mọyú irun gàrún yẹwò lọ́dún ìyọba ni. múra mi mọ jàrọ rẹ. ṣé ẹ wá rí ngbà tí mo ti wá lè fi Okoto náà tí mo ti fi ṣàgbo yàdùn o tó bẹ́ẹ̀ fún ọmọ rẹ mu ògo ayé rẹ dé. Elédùà mo dúpẹ́ o. ọlá ayé rẹ dé. ẹ̀dá mi ò ṣe. tí bá ṣe ta báyìí tí ń tọ̀ bẹ́ẹ̀ ni ọmọ bá. àṣẹ wà. bí bá ṣe ń fọ̀ bẹ́ẹ̀ ni ọmọ mọ́. bí bá ṣe ń lé bẹ́ẹ̀ ni ọmọ bá. bí bá wọ́n ṣe ń nàgà wọn bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ó mọ̀ tó. ògo rẹ̀ ó buyọ yóò tẹ̀ kárí ayé lágbára Olódùmarè bó ṣe rí nù bó ṣe rí nù. ọmọràn tá a bá wá sọ bẹ́ẹ̀ náà ṣe bó o mọ̀ pé Okoto funfun yìí lèmi fi ń ṣe agbára tèmi tí mo fi di ọdẹ tó padà gbajúmọ̀ láwùjọ tí gbogbo ìlú fi ń wò pé èmi ni ọdẹ náà tí èé pasán èé wá ṣe tó fi tún kan adùn. o ṣeun o kó ìkéwé o kó ọgbọ́n ọnú o kó mọ̀ ikùn èmi náà ti mọ̀ pé ó béèrè irú ìbéèrè bẹ́ẹ̀ ó rí Okoto yìí gbàrà tí bàbá rẹ ti lò tó dá a padà nígbà tí bàbá rẹ ó gbà agídí ló fi gbà lábọ́ra náà fi sọ fún un pé kò ní wúlò fún Okoto náà sì wúlò ṣùgbọ́n gbàrà tí ń bọ̀ lọ́jọ́ kìíní àná ire àti ọrọ̀ tí wọ́n ń lò
Okoto yìí aládùn ọlá ló ti gbà á. bẹ́ẹ̀ni ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbé kalẹ̀ gbé bí lálá kan ṣe wù kóró kètò ilẹ̀ ní bọ̀ ìwọ fà kémi fà káwọn ẹni tó jàmọ́ lọ́wọ́ Okoto àbí kílẹ̀ pé ojú àṣà ìmọ̀ rí bi tàwọ̀dì ìmọ̀ rọ́rọ̀ ẹnìkan ìbá pọ̀rọ̀ níbi tí gbẹ́ngbẹ́ bùbù ó ṣe wọ ìgbé afẹ́wẹ́ ọkọ̀ àwọn ẹ̀kan ọbẹ̀ sí. ó ṣe wọ. ọmọ adarí wọn ó ṣe èyí tán Okoto náà ní wúlẹ̀ fún ọ ilẹ̀. ẹnìkan yìí sákìjọ lọ́gbẹ́ àìkú ètò ọ̀dàrà lọ́sùn ẹnìkan yìí paṣọgbóṣògbò sáàrin ìlú irọ́ bàbá náà pàlẹ́ ọ̀sán là ṣe sínú ilé. ìhòòhò goloṣo lẹ̀kọ́ wọ mi ajá ìránṣọ wọ̀lú ọ̀tẹ̀ wọ̀ abábá náà pàlẹ́ ọ̀sán là ṣe sínú ilé ajá tí ọlọ́mọlúkẹ́ ìdúróṣà lóhùn ìfọdẹ pẹ́ẹ́ èmi ọdẹgbẹmí ọmọ àpátápàrà ti parẹ́ lájú báyìí rà Okoto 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 dà Okoto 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 dà bó ṣe nínú. ọba tèmi jẹ́ ẹlẹ́kùn bá ẹlẹ́dùn àṣẹ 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 ọdẹ dìran o Okoto náà lọ́wọ́ mi ọ̀rọ̀ Okoto yìí ó dá padà fún igbó rẹwà nítorí pé Okoto yìí ti sọ igbó rẹwà dẹni yẹpẹrẹ láwùjọ wọn Okoto yìí ni bàbá rẹ̀ fi ń jọba lórí gbogbo wọn pátápátá àìsókòtó yìí lọ́wọ́ rẹ̀ ti sọ dèrò ẹ̀yìn àfi kó dá ọlọ́ọ̀lọ́lá padà Olódùmarè ò nífẹ̀ẹ́ sí ká mọ rẹ ni jẹ Olódùmarè ò fẹ́ ká fọlá yẹn ni jẹ Olódùmarè ò fẹ́ ká fagbára yẹn ni jẹ Olódùmarè ò fẹ́ ọgbọ́n àfi kó dá padà ó ẹ má fọ ọlọ́ọ̀lá ló gbà ẹjọ́ Olódùmarè ó ṣe tí ń fún yín. ọmọràn ṣé bó mọ̀ pé Okoto funfun náà lèmi náà fi ń ṣe agbára tí n bá ti wá dá padà fún igbó rẹwà bó ní ti jíyàn pàtàkì láàrin ìlú tí ìní padà sí ọdẹ tí ń pasán tán tí ń pè mí. àǹfààní sí wa tó o bá fẹ́ di ọdẹ tó o bá fẹ́ dọ́dẹ ọdẹ ni kò fi sínú yàrá rẹ kọjọ́ máa gbé bẹ́ẹ̀ bó bá ní ẹgbàá gbèjè rẹ kò lè wúlò fún ọmọ ṣùgbọ́n nínú kó o fún ogbó rẹwà kó o máa ṣọkọ lórí rẹ kó o máa lu ọlá Okoto lábẹ́ bọ́ra tàbí kó o fẹ́ adùn ọlá tí sọmọ ìyá yìí kí ògo tiẹ̀ ó tàn mọ́lẹ̀ sáyé tiẹ̀ Olódùmarè o ọba jíjẹ ayé ọba sàkí ọ̀run ọba tí pani ọba tí jíni ọba tí yàrá-yè jáde láàrin òkú ọba tí yòókù jáde nípò àlàyé ọba tó dá mi tó dáyé tó dàrú Olódùmarè mo ṣe bàrẹ o èmi rí iná o Olódùmarè o wọn lọ sàkẹ́tì mo lè forí balẹ̀ fún tójú wo Olódùmarè lọ kábíyèsí o. ọmọràn kò yẹ kó o fi mí lẹ̀ báyìí èmi rẹ ti jọ di àtijọ́ mú ìwọ lólùgbàlà mi tí mo ti gbọ́kànlé kí ló dé tó fi mí lẹ̀ báyìí ìyá àdùn ẹ dákun mo fọlọ́ ń bẹ̀ yín gbogbo ọ̀nà tí ó bá gbà ẹ fa àdùn fún mi ẹ jẹ́ fi àdùn àmọ́ kí n tó fẹ́ ẹ jẹ́ kọ́kọ́ lọ fún igbó rẹ̀ wà ní kíni rẹ̀ náà. ọmọ mi ọgbẹ́ dùn náà adùn ìyá rẹ̀ lé ọkọ rẹ̀ rọ̀ padà gbájú ẹlẹ́dàá ọdẹ tí ó pèrè àtọ́jú ìgbín ọdẹ tí ó pẹ́ fún àjàbọ̀ ni kò wá ọdẹ tí ó dẹ̀gbọ́ òwò àjọdẹ gidi Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun. Olú igbó olú igbó olú igbó olú ọ̀dàn gbogbo yín ni mo bẹ̀ ẹ fún mi lẹ́rọ̀ pa ẹ fún mi lẹ́rọ̀ pa ò ẹ mọ jẹ́ n pasán. igi ọ̀pẹ ṣe dárọ̀ tó àìníbùgì ló bẹ̀ wá jẹ́ bó ṣe dárọ̀ tó àìsàn rẹ̀ gan ló bẹ̀ wá jẹ́ ta ló bá mi rí ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun Okoto funfun ta ló bá mi rí Okoto mi dá Okoto funfun ẹranko igbó.
súré tètè ẹranko ọdún ẹ farapamọ́. Ọdẹ ń bọ̀ o, ọdẹ ń bọ̀ o, apanijayé. Òkòtó funfun, òkòtó funfun, òkòtó funfun, òkòtó funfun. Ta ló bá mi rí òkòtó mi dá, òkòtó funfun. Talẹ́ni náà tó fi ire jọ bí o. Ọmọràn oníre. Talẹ́ni náà tó fi ire jọ bí o. Ọmọràn oníre. Alágbè funfun kò jómi kò jẹ́mu. Ọmọràn oníre. Tìbítìrẹ làdálẹ̀ ayé. Ọmọràn ìṣẹ́bí. Ire ló ṣe o. Ọmọràn ìṣẹ́bí. Ire ló ṣe. Ìgbó rẹwà, ìgbó rẹwà, adára lóbìnrin ẹwà rẹ̀ ń dá mi lọ́rùn. Aya ọdẹ ṣẹbọra ṣènìyàn tó ń gbé ní igi. Aya ọdẹ ìgbó rẹwà ó ẹwà rẹ̀ ń dá mi lọ́rùn. Aya ọdẹ adára láwọ̀ bí òṣùmàrèrè. Aya ọdẹ olójú rẹ̀ pépé ìmẹ́nu gún o. Aya ọdẹ ìgbó rẹwà yìí ẹwà rẹ̀ ń dá mi lọ́rùn. Aya ọdẹ.